everybody hates me. Witches are following me. Poverty is following me. Are you getting me? You write it into Shingaga. They must say, I don't want poverty to fall because you are banishing. After kicking your cook, badale. You get a bottle, a very clean bottle, with a lid, with ammonia. I think the people in America can get ammonia in a supermarket. I think last time I was in USA, I saw it in that big store. I've forgotten the name. Ammonium, A-M-M-O-N-I-A, ammonia. Only tafuni, only matafuni. It came in is about 2 dozen. But moving point is chef and when you're using. To get my lama, you wash your work better. Cattle berries, when you learn one corner. I can't get what I want for long, Baba. Alone, I'm alone anymore. It's about national anthem. Taleni ton shebi yoba lori aye wa o. Taleni ton shebi yoba lori iseyin o. Taleni ton shebi yoba lori awon omo wa o. Tọlọ́run ò fi jọba tó ń pera rẹ̀ lọ́ba o. Tó ní lẹ́yìn Ọlọ́run àwa ló kù kù sẹ́ o. Ẹ̀mí mímọ́ fínà jò wọ́n. Ogun ọrun de wọn mọlẹ, ara ọrun pa wọn danu. A ní kí wọn yé ṣe bí ọba. Kọ́nà kò ya ibi ìsinmi mọ́ lórúkọ tí bàbá ti ọmọ tọlọ́run ẹ̀mí mímọ́. Àmì gbogbo tá a bá tún lọ́jọ́ tẹ̀lé kó di tútù, ìta bá dẹ̀ kò di dìde lágbára Odùmarè. Gbogbo ẹ̀mí kẹ́mi tó wà lórí pláfọ́ọ̀mù tó ti ń rò lọ́kàn pé mọ̀mọ́ nípẹ́ ṣé gèlè ní mọ̀ fi kádùá ní ìsìn tó ẹ̀yìn lè máa ń fi ẹnu pé yóò ṣì gèlè ó tẹ̀ tí ń ṣe mí píkìpíkì àmọ́ mo fi gbogbo agbára tó bá ní ìṣí gèlè ṣe gbọ́ ẹ pààkù ẹ ní ìníṣí ń faramọ́. But tẹ bá get acid water white bottle lẹ máa get o kẹ wá kọ. My husband is not calling me. Present, let me call. You line it up. My children are not listening to me. My child is not listening to me. My husband is not bowed down for me. They will fold it. When you are folding it, you make sure you don't fold it towards yourself. Because we are banishing. And you will do it during the warning moon. Warning moon is when there is no moon on the sky. That is when the witchcraft are carrying out their diabolical substance. So it's the time that you need to banish it and return it back to sender. So you can get, you don't need to get a very big bottle. I don't know, maybe about 12 ml. Put some battery, water battery. Then you fold it outwardly. As you are folding, you make your intention known why you are doing this. I'm banishing. Banishing is what I don't want again. On this platform, this is a spiritual sanctuary. This is not a church. This is not a mosque. We believe in God and we believe in the host of angels. And we believe in Jesus Christ as well. And we believe in the Allah. We believe in Muhammad. Okay? Apart from those two, we don't believe in other power in the terrestrial places. Woe unto them. Fire of God will burn them. Any power of principality that is laying his diabolical hand upon your destiny, Holy Ghost fire will rise and burn them to ashes. That arms will experience a stroke in the mighty name of Jesus. So that is all what we believe here. It's good to be spiritual rather than be religious. When you are spiritual, nobody can dupe you.
No pastor can scam you. Do it yourself. God has given us all this substance. We have got all these substances. And we got all these natural resources to be used. He gave us plants to be used. Not to. It's only in Africa they use plants, animals, to cost people. We use it to praise God for giving us all these living things and non-living things. Okay? Then you make sure you fold it outwardly. As you are folding it, remember what you have written on the paper. Like, I'm banishing all the thing that is blocking my husband from ringing me or getting in touch with me. I'm banishing all that is making my children not to listen to me. I'm banishing. You see, myself, I cannot banish anything. No, I won't do it for myself. I can't say it like now. If you are not on the public glance like myself, you can do it for yourself. I can't say I'm banishing all my haters. No, they are the one promoting me. I can't banish them. I'm enjoying it. I'm enjoying the whole scenario. Because if they don't come against me, God will not leave me where I am today. I love them. So I cannot. If you want to banish your enemies, you can do so. But I can't banish them. Definitely, I know that whatever evil wish they have on me will go back to them in sevenfold. Because the angel of hosts that are working for me are with me. They are standing by with me like a warrior. So you can banish it. Make sure when you are selling something, maybe you are selling materials or you are selling goods, don't banish customers. So, because that is why sometimes when you wish to banish an enemy, it might be your promoter. Okay? Bi wan pati inchi ni amọ e ma e fi mi e ranti mi nu adura o to da ku stool mi yen lo fe ba gun mi lori. So therefore, if you have a shop, you can't banish your haters. Sometimes your haters will come into your shop out of nosiness, because they are being nosy to buy something from you. So be diplomatic. Bo ye ko yo button kon gogo gele ton je ki stone na gun mi aye ku se fi mi sadura ran ti mi nu adura mi ni si imo to do fo in roju gbe iya ni pe lori shirt ti fi yan danu mi. So when, after you have folded it, you roll it outwardly. I am poor. You don't say I don't want to poor, because it's the reverse. It that you don't want to poor, then you can't be poor. I think you understand it. So you are banishing. Then you folded it and you dip it in that battery water. Then you get a candle. We need a candle wax, any color. To tape. If you can't get a candle, you can use a sellotape to seal the lid, to wrap the whole stuff. Make sure you wrap the whole bottle with the lid. Then you put it inside the black nylon bag, cellophane also. Inside the nylon bag, black nylon bag. And one thing about spiritualism, even if I'm asking you to protect yourself with this, always make your intention known to the universe. The reason why you are performing the ritual, the reason why you are performing the spell, you need to communicate. Because you are using your inner energy, you are using your mind to align with your angel. You understand? To God. Always everything, even when you are using my product, you are fumigating an incense, always pray. You are the only one that can do it yourself. This sanctuary is DIY. You do it yourself. The power to come out of your tribulation is in your hand. You do it yourself. It's not only prayer. It's not only fervent prayers. It's not only fasting. God has given you plants. These God grasses you see around you, they are working. You can dry them for incense. You can drink them, but you make sure you wash it well. In case a cat has urinated,
on the plant. I think you are getting me. God is so faithful. He's so faithful. He has given us all these things when he created the earth. And on the seventh day, he said he has rested. So after you dip the paper, you have wrapped it with sellotape because we don't want to see the naked ball again. Then you overturn it. You turn the bottle upside down before you put it in the black bag. Turn it down, like the lid downward. After you make sure you seal it with the sellotape, you wrap it. Then you put it inside the black bag. Then you turn it upside down and you hide it in a dark place in your house. So it will trap every monitoring, or you can, like you say, like you can write, I'm being monitored. Evil spirits are following me. Then you keep it in a dark place. What are the dark places in your house? Under the sink. Or if you have an attic, or under stair cabinet, somewhere dark, throw it there. Let it stay there until it rots. It will rot and everything will change. But to make sure you don't write the opposite, the past. Write your current situation. Man are not calling me. In lori oko. You can write it in Yoruba. In lori oko. Don't say oko wami, because it will be overturned. I think you understand it simply. We call it banishing and mourning. If you don't understand anything, you can Google it. That's number one. I will give you three different spells today. The two of them is to make your wish come true. Regardless this coronavirus time, COVID-19 time, to make your wish to come true. To come true immediately. Number three, protection. How to protect your house from monitoring spirit. The people that comes into your house without a lock, the uninvited guest. You can see me, I'm fine. I never have a bad dream. Why will I have a bad dream? This is a dream catcher on my all everywhere in my room. Why will I have a bad dream? So that is all. So let's go to the topic of today. First of all, happy birthday to Kabiyesi Oluwo of Iwo Oba Rashid. Oluwo of Iwo, the youngest, oh no, he's not the youngest, the cute, handsome, is a dapper, well dressed, if you don't know the meaning of a dapper, is an erudite, is an airlight, is tolerant, is responsible. He doesn't listen to hearsay because he's not guilty of what people are saying about him. Well-mannered. The Oluwo of Iwo Oba Rashid Adewale Akanbi. Emi amo ki oba to ba ni dikiki. Kabiyesi Oluwo of Iwo Kadepe lori ki bata pe lese ki urukere yin ko do kini mo yin lowo gbogbo nte ro lokan lati se ni iwo lati gbe culture iwo lati protect gbogbo nkan alumoni all the natural resources ni iwo land te je ka won ole oba ton wa ni gberiko te n ba won ja wi pe baba ko na won mo wa kini won de le ba ah e mo jo n loju mo wa di yin ni mo se research emi ati yo soro ri o itori mi n ba yan so se mi je n gba number lati Nigeria se ndidi oba Kabiyesi o Abdul Rashid e pe lori alifa alifa yin omo yin o joba iran yin o joba eni ken to ba ni ke ko lori alifa iku ojiji ni o po ni ton yo pokun so ti eni ironu won ni o pa yin e se baba ye orokun ti dorokun agba I so love that man. As you all know, I'm highly curious. I investigate a lot. I caught a couple of people from Iwo that they belong to Iwo Nation about this man. Why is he temperamental? Why is he aggressive?
Now, I've been told that it's because he always opposes, he opposes, and he will continue to oppose those that are mining, those that are selling their natural resources in Europe. And it is during his time that a president of Nigeria, Buhari, approved a college for them. He tender an application that they need a college in Iwo, and they got it for him. Secondly, I saw some comments. Number one, I've rejected any call from Nigeria. I don't want to know your position. Even if Buhari wished to call me today or wishes to call me, anything 2, 3, 4, I will not pick it up. Maybe when you send me a message, you introduce yourself. I might respond to your message. You know why? Loads of non-entities, senseless Nigerians. I won't say the youth this time. Some Nigerians are gullible to the point that they cannot differentiate a right hand from a left hand due to their gullibility. Ijekuje, I've sacrificed myself. I fought tirelessly for Nigerians. I don't have anything in Nigeria, and I don't pray to have anything in Nigeria. Even if I'm Dangote today, I can't have anything in Nigeria because I don't have a family in Nigeria. But the suffering of people, Olundumi, it pains me. The way they are treating you and the way you are accepting them. Edengba. And like I said, if you watch my last chat on Sunday, I think a day before Sunday, I don't know, a couple of weeks ago. You being used, you need a total deliverance. What are the concoction? I will give you a spell to deliver yourself. People that being used, you know these people before they gain their power. O man go through diabolical bon. O man do mogbe. Biba tonti mugugbo ori Nigeria. Biba tonti de sinu koto. No justice in Nigeria. Nothing. In tomu mi soro yi ni pe mo post the video kan during the week. Nipa flood to ko awon idoti. I think you saw, I've seen those viral video. Ibi ti idoti to po lori titi gan gba tojo yen ro. Some non entities don't go on pata. Especially in your okunrin, won ti lo boxer yin, won ti lo koropon yin gan. Bi ele le ri yawo fe. Because thinking yin gba mi, mo ma wo yi pe se eyan ni yin. Iwe the way they fi ma ronu. Ma wo yi pe se eyan mi fe wu bi mo se ma ya button yi lo ngun mi lori. Button yin. Won o pe se eyan ni yin. E kon lo si ile ijosin lo gbadura ni nta dura yin o fi gba ni pe nte ye ke gba ladura gan e gba ladura ipe oluwa tu wa le adura teni ni e ma ma gbadura fun Nigeria wa e gbadura fun ra yin individually won ti lo yin o won ti gbebo fun yin ton pe ni panuma abo ti n jabo omi pe gbogbo ta ba ti n se oro ohunu inu elede ni gbe elede won fi pade ise yin ati pata. Àwọn kọ́ kọ́mẹ́ntì síbẹ̀ wípé kí n tó tẹ̀síwájú ikú gbàgbé yín àrùn gbàgbé yín mi ò ní personal page mi rí àwọn tó ń ṣe birthday mọ́ ṣòye yín mi rí àwọn tó ń ṣe birthday mọ́ ṣòye yín pé ní ti mo wá ń go through kí ni mo wá rí pé yeye ẹni ẹ̀gbọ́n mi ẹ̀jẹ̀ mi bó tilẹ̀ jẹ́ pé mi tẹ̀mọ̀ bẹ́ẹ̀ wà lórí Facebook gan mọ́ mi ò rí. Because mo ti busy gan mi ti really mo tun sele lori Facebook lo passe news le mi sa ma nwa kiri news ti ma gbe saye le mi ma nwa kiri gbogbo won gba leke ji okan ki
ẹni tí yóò tóni náà olófo ni wọ́n tó ń bínú ológo. Ok, màmá wa fún mi abọ́dẹrin yéyé ẹni ọmọ bàbá mi ọmọ abólúbọ ọmọ ológun ọmọ ìṣọ ọmọ ìyàwó ológun ọmọ olówó inú àpótí ọmọ abáyàwó ojú owó ìlẹ̀kẹ̀ bukin happy birthday ẹ ṣe happy belated birthday ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé èmi mo ṣẹ̀ṣẹ̀ rí ojú yín sì ń tò so I will call you after the chat. Ẹ ṣe ó fúlì mo tiẹ̀ tún ọ̀sẹ̀ yan omi ewé ẹ ti máa bá mi celebrate wọn ní rẹpẹtẹ ẹ ti máa bá mi celebrate wọn ní rẹpẹtẹ ìní ẹ ṣe gan ni ẹ ní sáàárẹ̀ ọlọ́run ò ní fi àgbà yín ráre ọlọ́run ó dọ ọmọ sí ọmọ ọmọ ọlọ́run á dá wọn sí lágbára Èdùmarè. I love you my beautiful biological senior sister. Ok, àwọn kan wá kọ́mẹ́ǹtì sí orí fídíò yẹn mo fẹ́ fi nǹkan kan hàn yín àní wọ́n ti mú làákàyè yín. Ok, tí má fi nǹkan kan hàn yín lórí WhatsApp somebody send me a message tí mo ló pariwo òun ṣiṣẹ́ ń kò pákó la o manager lòun o kí n jọ máa ẹ ti ẹ̀gbọ́ tẹnu ẹ ṣe kinní kankankan báyẹn mo block any straight mo tó wá pè mí tí mo gbé mo ní I am not interested mo ní go to your government. Èmi mo mọ tí mò ń face mo ṣe ń jà fún Nàìjíríà. Ẹ wò ní ìsinyìí ṣe mọ̀ wípé wọ́n ti ṣẹ́kùn wọ́n ti wó Nigeria embassy in Ghana a ní gbogbo òlù sí máa bá Nigeria sẹ̀ ṣe America bíbẹ̀ pé COVID 19 tó gbóyìn láṣìírí ṣẹ̀kùn America ti kọ́kọ́ má fún Nigeria ẹ lè wọ America mọ̀ bẹ́ẹ̀ ṣe wà London náà wọn nípẹ́ báyìí Ireland máa bá yìnyín Ghana ẹ lọ wo news ni wọ́n wo embassy tó wà ní Ghana embassy Nigeria. Mo sọ fún yín pé àwọn olórí yín ò mójú wọn mọ́ra bí olóko ńlá tó má pè wọ́n lọ sí fún resolution àbí tó pè wọ́n lọ fún ECOWAS àbí UN meeting ẹ rí báwọn máa wà gbádá orí burúkú wọ́n fi ń wojú yín wọ́n fojú orí burúkú wò yẹn yín adarí Nàìjíríà wọ́n wò yín láwòsùn kún ẹ̀wúra yín láwòrán rìn kẹ́ má ṣàlàyé wá ni tẹ́tọ́ bá ti ń bọ̀ yìí lọ́wọ́ bẹ́ẹ̀ pa àwọn olórí burúkú àwọn citizen wọ́n ṣì ń sùn nínú òkùnkùn àwọn citizen wọn ò lómi ẹ̀yìn sì ní Nàìjíríà ẹ gúdù nú kẹ́ kọ́kọ́ mọ bó eyín tán ní àwọn olórẹ́rìn ju Nàìjíríà ni ẹ̀yìn ò sì ní mọ̀ ẹ ti bóyín ẹ ti gbé 32 wọ́n wò yín láwò sunkún ẹ̀ ń wòrà yín láwò rẹ́rìn mo sọ nǹkan mo kọ nǹkan sórí page mi earlier today mo ní leaders ọba ni o olóyè ni o senator ni o assembly ni o representative ni o gómìnà ni o president ni o àti ẹyin wèrè yòókù tí ò bá fẹ́ kán bú òun ẹ fipò lẹ̀ wọ́n ní àìjòyè ó sàn jọ ẹnu mi ò kálò lọ bó o bá jọba tó ń gbalẹ̀ onílẹ̀ wọ́n bu ọ̀ o lè wọ́n ń pè yàn o lè ní ọ̀kan ju àwọn ń pè pẹ̀lú tí o bá pèrè ní olóṣèlú ìwà tẹ́ Buhari ibi tó wọ̀ tẹ̀ wá ponú tó padà dé pẹ̀lú gbogbo àwọn pa tó kó ti ra àwọn wèrè àwọn nǹkan ògbé kan tẹ́jọ kóra yín jọ ẹ̀hán àrẹ́sì kiri gbogbo ẹ tó bá bu yín abájọ ẹyin náà lè wà láwọn tó sanwó fún wọn tó wá fọ mi nílé tó fọ mi mọ́tò security ibi báyìí ti táìtì bàjẹ́ ti lémi tó wà tọ́kì ṣọ́ọ̀pù mi tán táìtì bàjẹ́ ó ti táìtì burúkú mi ò ní sọ fún yín pọ́ǹtì mi tó wà kẹ́mọ́ lọ kọ́ọ̀tì ẹ̀ láti ta kí la gbé kí la jù ṣé tẹ bá ṣe rere ṣé wọ́n máa bú yín ni wọn ò ní bú yín àbí ìwọ tó wà ní ìlú òyìnbó àbí tó wà Nàìjíríà mo bí yín lérè tí ẹ bá ra ilẹ̀ ìjọ tẹ bá wò pé kẹ lọ du blọọkì síbẹ̀ tó ń sọ pé ẹ̀yìn kọ́ lẹ́ni ilẹ̀ báwo lẹ ṣe máa fi pé wọ́n balẹ̀ mọ́ yín lọ́wọ́ ẹ rí pé wọ́n ti lo pátá yín àni wọ́n ti kó bèzí àyín gan wọ́n tún kó bọ́ksà mọ́ mo ṣó fídíò yẹn nìyí ní 4 days ago mo wá fẹ́ analyze ẹ̀ fún ẹ̀yìn òpó ni tẹ́ ń sọ wípé ṣe iṣẹ́ tẹ ní pé ṣe iṣẹ́ Nàìjíríà ni pé báwo lè ṣe kan Nàìjíríà ó ṣe kan government ṣe ti rí àwọn òpònú kọ̀ọ̀kan kọ́mẹ́ǹtì sí abẹ́ èmi ò ní láti reply kọ́mẹ́ǹtì yín mo ti ga ju let's stop criticizing the government shall we begin with will you fuck up and shut up your mouth ẹ tó kọ́mẹ́ǹtì kí nìyẹn Nigerians you are not learned ẹ mọ nǹkan tó pè ní geographical element ẹ mọ nǹkan tó pè nípa geography I will teach you
majority yin tori pe e tin so yibo ta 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 to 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 e gbo yin bo e da pada illiterate ni yin lo si je pe certificate yin yen bo ba we ko ka phd nigeria o le fi sise lu oyinbo aye ati jonu aye 80s ta wa london ni ko ka phd is worthless o le fi sise lu oyinbo ko je nurse in nigeria o te exam re se ni meanwhile ti Ghana ba gbe certificate won owo kan no so pe welcome nigeria ti lo si oko parun ke fun elesi e to so pe mindset number 1 nbo na won environmental officer yin wa sheri mo ti to stage kan ti mo ti dajo fun yin ni nigeria bo ba pe number mi ma block e how we block you tori reasoning ko jọ te eyan mo ti bi teran ko ni loju mi opole opolo majority yin ti dori kodo e lopolo ton ma dewe eyin le gboyin bojo loyin bo lo mo so nkan kan fun yin wi pe ti won ba fun yin nina nje mo to fa flood yin to fa gbogbo refuse yin nje mo to fa tori ko so mi ni gutter ko si ona fun gutter lati pathway kilo de ta ki ronu bi eniyan na awon to lawon ri di environmental nigeria ke ton try lati analyze kini fun yin pe kilo fa blockage ti gbogbo panti fi kun ori le panti to dekun le yi yo fa cholera yo furishi lisi aisan kilo fa se jowo lo mission ninu gota yin ibere ni ko faja ka te so yi pe won da panti kan won ti en da panti sinu gutter ti omi ba n flow iwo delewe o si omi o san o gba gutter lo won se public tap o san a ma push lo sinu lagun again ni ironu bo ti wu ko kere mo eni mindset awon eyan won ni imo to bori arun bi oye se n bori oru arun wo si tinu egbin dawa ina ni nla so nigbin won ko ke won le ko imo oyinbo won fi ko yin yoruba nisin nigeria imo toto won is a capital f9 ni igba ti awa se omoge ni nigeria I was talking of 60s and 70 wole won pe awon kan ni wole kilo ri ta yun je yun yun mu awon to ba dagba to ba to bi age mi amo ti mo nso kilo data le reverse pada se nigeria ogbo nipa air visitor ni ile ise mi e meta ni air visitor won ti wa wo mi nibe e meta won ti wa wo mi nibe won de pe mini industrial area ni of course ti maraja cardboard wa nta 200 and something of man ko be twice in a month that is 400 euro ke pe gbogbo ke ni mo ko sinu yi mo ko won si gbogbo awon ja mi mo ko won sinu ke because iyen bi air visitor ba de wa ri pe mo preserve won e wa je kin bi yin lere e so yi pe kin se jo government ale ponu se mo pe ka ni pe eyi te nko kini kalaye yin da ni te lowo ta gboruko yin ninu newspaper pe lowo ani en ri gembe aye yin o da ko wu mi anything to ba sele Nigeria government ni anything to ba sele ladugo mi government ni nigbati ma ko shed mi nitori pe mo ti ra ile yi ni ka ni ile si wa lo da council ni mi ile ko shed lati mo ko yin lati gba permission upon won na mo gba permission e ri pe joti neighbor mi so pe I'm making noise to pe mo ni permission ni to ba pe council abi to pe olopa I have a permission ibi ma keep voice mi lo anything to ba sele government ni omi mo se ma yin lo so ite fi ma ni omi yale ni pe won laye igba ti wa iwaju le wa bayi ni gbogbo adugbo wa ndale si won ni generator to ndale si once in a week moto awa ko ile na gbogbo idea yen ko se bojutu ti la abojo ti la
she obi oju ti le ti lo loyin we yin opo nu adari wa ara ni ko mo bu yin ko ni ye yin ko ni ye yin e sha ku ti ajimobi ti ku she any news ti ba gbe wa fun yin is authentic e mo reason to fi announce ajimobi abaye kiyari mi really mo pe won tete announce oku kuku la gbon gba yin na nigba ya adu aku oku kuku la gbe mo reason ni wi pe won she operation but to investigate the Ibadan en to desu ma jimobi mo pe won won she operation for ni last week sibi opolo yi ko de jisaye mo won de ti pa gbogbo ventilator are I ti won se ti government o se ti e to se ki mo se se mo reason ton fi tete announce won pe won ku e ri pe nigba ti abaya kari bi abaya ya sorun ni gbakeji buhari o le na ni won o le na ni o le na jo ni won se ri gbogbo nkan tun won accumulate gbogbo nkan government won accumulate government ko to ri pe won ni announce so that awon family won won ni lo ko gbogbo nkan ton ni government awa ko gbogbo e to n se lowo ni isin ni won se ma announce won ti pa I mean won o pa o ajimobi o ti je oyo o je be npo je nko oku o ti ku ni tin ba so fun yin lori biba yi o te o ka je pe gbogbo newspaper to gbe pe ajimobi ku bi nkan ba ti sele eni yewe ni ibi le to so pa ah iye o si yen lo so be o ati gbogbo aye gbe kiri emi na ri ni en ton pe ni fame ni fame ni won mo pe mi mo loruko ju ni gbogbo soro soro ajimobi ti ku fori o ebi o lo so pe ki o lo si orun re to ba se re olorun lo ba oludajo awa kan sa adua ni nto kaluku ba se igbele aye se iye gbesan re ndogun ndogun ile aye lo mo e wa wo 2 weeks abi a week ton fi ge chairman kan ninu APC pelu adu owo to ko olorun se ra memi re lo pelu covid 19 iyawo e ti survive do iya ka pada si agbara ojo mo so fun yin se enu mi o kalu buhari benu o ba kalu e divide nigeria nigeria ti tobi ju fun yan kan lati ru ati ri incompetency e wa competent lati ru nigeria ni aye ti wa se oju otun la ngba yan o wole wole mo nkan le kun wa ni aye ba se mo ngbe koko gurudomu ya ma fi pon mi gbo agbe gurudomu ikoko seyin lekun won ma ma wonu ile yin won ma ma si koko yin awon 1960 so ye ke wa nbi won ma ma si gurudomu yin ton ba ri ta won ji won ma fine ile yin a de yo mi yen dan ah government to mo ruru wa ngba na ah aye awon ta ti enu na aye awon ta nu na I to wa ya mi lenu ni pe the more bi ile aye se advance the more ti gbogbo yen ti network the more ko si oloselu ti o de ilu oyinbo ri aye gba yin gbogbo yin o ti tun fi be lo mo ro pe o ye ke ti ri bo se nse ibo ni iselu ni idalu ni iselu te ba lo si ilu mi o ye ke wo pa let me bring this idea to Nigeria as well ta won ponu ko ba ma wi e ma so yi pe you cannot compare Nigeria to Europe America a room is not built in a day how many years do you want to build Nigeria since 1960 Nigeria is now 61 this year 61 with no light with no running water no security ah yewe o ma nfe nu ba Nigeria je Nigeria ti baje already e mo ntara yin e mo munu ara yin dun mo ro gbogbo en te ma so pe won fi enu ba Nigeria je o de pe yin te ri visa gba wa si lu oyinbo le ma nso be te ba de lu oyinbo lojo kan e mo pe ko si that's nothing impossible you just have to be creative to my employer won graduate awon youth yin kon je kon ba won reverse Nigeria kon se dada se won ni ru wole wole laarin won ni okay any ara ilu lo ko si blockage ti gbogbo awon nkan buruku yen fi wa ni ori ile ile ge ke tun analyze kankan fun yin won ni ilu ti o si ofin won ni ese o si mo ni enu awon olori yin o ka yin ni
population Nigeria poor. Constituency kan, local government kan, okay, mo yan wole wole bi 100 sibe. Ise ti yin niyan. E make sure pe won dale si inu gota. Kini mindset ara ilu? A se ri human being we are like an animal. Ti e ba lo google e ge ti human being e ge temi yato because I'm resource negative. Again, majority human being is a monkey blood. Go and google it. A girl in the woman being. Eric Billow, no, she man behave. You can google it. I'm talking of the blood group now. Tio Basio thing, everybody, my living, I don't care. Carefree life. I don't care. Because, but you offend that you why we pay to bad dollars be. To bad dollars no gota. Okay, go to the pay my work. I should become bad dollars no gota. Can the provision tell she? Can anyone to cook bad time? Can the provision tell she for Nigerians? Can you pay my loan only one? But me that pay I want you to want unemployed. Sherry, to money unemployment in Nigeria. It's crazy. Nigeria is a very big country. Could they see enough staff? And they know what any old lot is on staff. And no lot is by wole wole. And stop the fuckery. You just want everything to be me. Everything to be me. Everything to be me. Lala, I'm not unemployed here. Okay, well, can you share? But can you share? I want you my local government, you know. Are you local government, chairman? Can you share? You know, I've got my double kiri. Ke ma dubo kiri. Ke ma ba location kiri. O ye kon appointi. A won mo ye kon ko uniform si won loron ni. Bon se nse ni Nigeria tele tele ni. Bi won se nse ni Nigeria tele tele ni mo so fun yin. Ki wa lo de. Ti oju tun wa tun ti la. Oju wa ti la. Oju ti la. Oju ti la gbogbo eyan lo tin wo so. Gbogbo yin le tin wo designer. Kilo de ti oro Nigeria ri bo se ri. Kilo de ti oro Nigeria ri bi o se ri. It's a question. Ko ye ki ebi o pa enikan kan ni Nigeria. Eyin olori Nigeria. Eleri ibu ni yin won ni ko mo mo bu yin. Critics o ran iro yin. Critics o keyan ma critics pe government please o ipele need. To yin do goju woju egbe na woju uche. Eyi go la nu egbe na woju anybody o na ni coronavirus se pa gbogbo yin kaakiri ni coronavirus lo se yin gbogbo yin mole oluwa ni mo nbo kankan o ni ere mi si nbe pelu mi se ri coronavirus yi ebi so bo so ni bi oro kan 2 months ago aye we se pe o mo no de pe tori olohun lo tori Nigeria lo lo se da coronavirus si tori Nigeria ni o awo ni ba won ni pinu e tori a je gbi a ni ba yin ku gbi en to ba je gbi a ku gbi ni gbogbo yin agari Nigeria ati olori Nigeria. Okay, Nigeria will be 60 this year. Amun wo temi no e pe mi lo 60 mo sha mo po godun kan lowo mi 61 le mi 1960 Nigeria. Nigeria will be 60 this year. Okay, ge ki tun wa bi yin lere. Awon moto lo awon ju coppers. I want youth coppers. Kilo de ti employee won ton ma serve ton. In ti aisan fi po ni Nigeria mo nso fun yin. Nigeria to bi gan. Geographical region Nigeria to bi gan. Ko ye ki iponju ko. Ko te ye ko se pe ko si employee unemployment in Nigeria. O ta ba wey mani lazy youth. Se fi se lo won lawon o se. Se fi se lo won lawon o se. Because e wa ego stick opolo yin ti dalu eyin adari Nigeria nje yin ever joko ke ti e wu idea we pe okay o itijumo ni ti president Togo bari ti gavista abiyan bari pe ngba to jo ro o ko gbogbo panti city se nje ma wo pe se won nje won ni fi ilu mi se yeye kidele lo lifa omi o jade ni
ti omi ba jade ti abundant water ba wa emi we mo lo mi yi mo se shower mo mi yi iwo we o se mi bi gutter yen ma ma clean lo ni o ma ma gba lo sinu odo ni o ma ma gba gbogbo odo ti yen lo sinu odo ni efon gan yo di efon ku yo di mosquito ku yo di se kini yo di mosquito ku tori pe kini gutter ti omi o san be ibe ni mosquito ma breed si e daju gidigidi iti mo si nso fun yin ni wipe en wa si ilu oyinbo I will continue to repeat that thing ka di pe Nigeria o laju ni isin e gbo yinbo ju oloyinbo lo pelu e wo gbe si aye yin bo se ri Nigeria is a disgrace all over the world. They will soon ban you in United Kingdom. O ko pa awon olomo to fe lo America e tun ko ba won bayi e tun ko ba won nti Trump bi ati jo mi gba mi ba de ti Trump ba ko nbe o ti banu yin e lo ka lori Google no more visa from Nigeria to United States. Ghana they demolished Nigeria embassy today in Ghana out of anger from Ghanaians because they want Nigeria to go back to Nigeria. Soon Nigeria will be banned all over the world. Youth, think of it, majority of the citizens are animals. They don't know about the health benefits, but you need to impose. Nigeria needs to be imposed, to be fined, because they don't listen. I deal with them every day. They don't listen. But what did they over fine a day? But to over die lazy be. If you mindset, I want to lose. Because you are not monitoring them. You are not guiding them. They are carefree. What can Dallas be? What Dallas be? But it's like me. Okay. You tell me that you feel be better, but you feel wole gun bribe. Or you go cut it to sue me. She wole go on in bribe. She wole call the gun to buy the low one pay. It's almost 2,000 naira. Why you need that gutter? Ta okay, tala ta la tun fe fi tun ta la fe fi so wole wole baba Buhari bo o kere oju mi lo daada o to mi bi lomo o mo odun ti mo nso awon wole wole aye atijo mo gboju mo won ti mo fi wo secondary school 1974 won ma wo kakini a ma nkorin bade gbogbo yen ni bade mo nbo ma gbo wole wole ki lori taun igi yanmu yanmu. We need to restart that again. Ti citizen Nigeria about dirty, you need to impose a law over them. Ewo apart from pe idoti ko di titi pampas omo to yagbe wa nbe ebi en to wa lo hospital wa nbe titi yen de lara lu otun mu mi en wa tun gba koja iru to je pe kogbo ni tele but olorun oba dake dajo mo dupa lowo e ko fi boundary si asoro o kan ju covid 19 mo ya governor to ti ni o kan ju fun yin lo ni bi yen se ri ni flood APC and PDP ti ma bi lere pe party wo le wa ka je ga ka te kokko ye kokko wo bopo lo yin se ri na o ka fe vote. Emi na ni mo si ni ye as a spiritualist mama ran ti yin ninu adura gidigidi Olorun ledu mari ngbo oro yin osoju lasan Nigerians gugun kan te kan le se lori Facebook kukuju ke mo ja kiri. You don't know how to speak English. You are shooting bomb. You are shooting gun. Ejo afẹ dibo ni 2000 and kini bayi se 2022 abi 20 ni 22 ejo PDP ni mi APC ni mi lati wo le fe dibo fun. Eje ka te kokko test brain wa lati be PDP ni mi APC ni mi party wo mo fe dibo fun to bo ba mo pe o ri kankan to kokko neutral ko neutral bayi ba se pe ke esun emi o mo ji yin ko si agba osu ko ni da fosho ko ni da faje ko ni da fun awon ajapa jori won to ntele won gbogbo ogun won ma dibaje gbogbo ton dori yin mole ogun ohun o tun yin le won ti gbe lakaye yin lo party wo le fe dibo fun oro yin soju lasan oro yin soju lasan ejo party wo le fe dibo fun je mo latori kini tori leye oke sare roll up PDP ni mi bi APC ni mi
dey dibo fun mi emi APC wa ba yin pe e gbogun fe e gba money emi na wa ba yin e pa gbo e go ewo le ma dibo fun mejeji ninu dibo to nbo be ba poro olohun o mo yin e ma poro to mo fe deliver yin ni e wo bi e wo to nsele ni election to nse ni ile Igbo e mo se nja won da ibudibo when politicians scatter the electoral process when they can, when they know they cannot win. Ah. Hey, e gite en wa nbe na. E gite wa Nigeria na. Iso nu eku ni. Eh, e mo bara lu oyibo. E go ti ro na lo ni. Wa Nigeria te ba de lu oyibo. E mo ipase e mo pe ya le nge. Again bold so that Malika comments. To the Elema, all Ghanaians was back home to develop their country. Neutral, okay, neutral. You are right, Umami. None. Jesus. Majority of them we say APC. The fool. It was what you are doing. You are not going to be able to do it. You are not going to be able to do it. You are not going to be able to do it. You are not going to be able to do it. But you are not going to follow it. Egbodo ni igboya pe oso lagbara kankan lori yin aje o lagbara je bo logun lagbara lori so ba si toto ba sa tin ori are ni o fi gbe e mo sogun dudu sha awon sogun dudu bi o ta mama fun yin awon ewe te le ja n te le lo lati fi le mi o kokon da I don't vote neutral but both party are same I will vote for Rice at Ogunfe AAC Omoyele I love Ogunfe Sherry, gbogbo yin ten ko I will vote for Ogunfe ara patato kan na e wa la awon segment kan ti mo ma deliver oro eh nse loju lasan oro yin eh normal tori pe this is a very crucial topic ta nse e nko e ma ile inu wa I will vote for Ogunfe Ogunfe I will vote for Amalateba ara patani ise pata oda sori mo ti fun yin option yi pe ti e o ba le ko APC or PDP e kokko neutral e ko ya wi fun e ile ni nkan iko gbe kan ni won se anbe se iwo to ko gbo gbo kan to fail won ti ko pata e ibere ni mo bere so won le bere pe what is your name ko mo ni pe ma mo nlo ku bo mo je mo ba ya mo ba you go straight to the point e to wa je oro yin ko mo ni da fun oro yin se gila san wa laita les mo bi la las lawa Allah ibere la mbere AAC Omiyele Omoyele I will vote for Rice and Turkey gbogbo agbara to ngbe yin ni la kai lo te fi nso katakata I will book it in the blood or by the blood of Jesus you are not normal se mo ni se ma vote fun Rice ati Turkey ni egbona se omo yin lo nte ni abeyin agbalagba ikun ogbe kan ni won e ga gbagbe e ga ma so topic lo to bi ta ri o tun ni topic to wa important ta ma se friendship ni we are tired for we English language help when area boys e je ba mi le awon omo yin kuro ni idi computer e je ka gbalagba to ni opolo ko comment tori pe bi eleyi o seju lasan mo I just join the way nation se ntumo bi eni re ni ngbo wa do e we se ni nation kekin kekin gbe opon ni agbopo pa ran hawo I'm from Guinea Bissau anyway do wa wo ni edi fun maski to topic yen o ti fi mo pe eyin te wa lori Facebook e macho ebo topic gomi ni alaru to nge bread ni pari ori yin le nge teun ebi ko le mu sere iya yin le mu sere yin si ba furo iya yin gbogbo en te mu mi sere mi both parties are jegudu gera did I ask you se ti mo bi yin niyan APC PDP none even ami we cannot trust no vote neutral eyi te nko daada yin ori yin pe o aye oni ko yin ni pata o awon kan pata won ti lo tipe tipe o ti lo tipe tipe ru awon bi ken to bi ef pata yin ti lo
very important topic that work as last one for say that's this the for last one they sack that boy. Boy yeah contact me. Munim broke me if it does it. In batam by touch the book and what you get as a better way in ya. Ekpe sa dog you, as a dog you, as a mental you. Into a win for you, if you tell them don't call, they will start calling. Can they use UFO? If you tell them not to call, they will start calling. Shit, mo be in here. Okay, move a slimpify answer in abbreviation in APC, PDP, none. It's mobile. Say, because the youth should wake up from their sleep. Anyway, one interview, Monketo was secondary school. Like you, but you want to interview. Thomas, what is your name? Timani Esther Boderin. Thomas, spell it. Thomas, E-S, well, lie, what is failing? Thomas, spell it, IT. It's mobini, spell it, IT. Well, Shabby, don't hear what they say. Keep moving your plane. E wo do mo fe mo en to sase ni Nigeria yen lo dan. Malika egbe mi wonu emi. Mo fe mo en to lu opolo yin na. Awon iya ndi igba. Oruko yin wa lodo awon iya ndi agba. Walaye no ma. I vote for Jesus. If they come, they can't help themselves. Poverty is a disease. Issue. Se mo bi yin lere pe nitori ikini. Se mo bi yin lere pe nitori ikini. Do you know the meaning of share more simplification, share more, two more abbreviation. It was a long shame box. My girl, look at you. Mobile question, be long text in the inbox. Show me, get on your feel a bit, call it. Times mama neutral. Yeah, me, ya neutral. Create more times mama neutral. Times mama neutral. Yeah, neutral. Mommy, let me continue. Neutral. Well, Mama, I've told you they need the resolution. Me, what's the way out? Here come topic of Father's Day. Eje ko ko lo se to lo mi acid o be poro yin ni the vanishing. Oro yin o seju lasan. Se go. Awon to ka wole yin origun merin ni. E kan na won sobolo sobolo ni awon eyi ati nga wa ni. Won wa ni di oro yin. Please don't skip it, Mama. Ki ma skip kini. Yin ti mo bi lere le nbere ni. To yen ni pe mama neutral mama people are hungry so we vote for food mama don't mind them want to kapata won lo as you said o se jari omo tayo eke ah e gbo lo se kawe Nigeria for you yeah mama don't mind their foul language. You walk on to go patel or tell me very long test sentence low way. Me be the we are fool, you know. You walk on to comment if fool, you know. Don't you be the colors of me? One sentence in the mobile. Oh, yeah, to baba fool, you walk on the lorry, don't die, fool, you be. Mommy, please don't waste your time, or they can never change. I don't want to go patel, you know, to come, but can you come in? Want to go patel, you know? Share, I want to come with intention, you know. Mo fe ka yeso no to wa bi ati neutral mi o rika mama don't mind them they are live the live food okay e ka fo be yen let's do the Father's Day nto ba wo yen se se ile aye yin omo mi ibi won wa omo ibi won wa oku ya mi ibi lo wa emi o le bi nle ba wi o jawo ko lori oro yin abajo ton fin ti mi gosu eyin gan ti go and won te ka pata yin won ti lo menstrual pad opolopo single father happy father's day gbogbo baba to toju omo e o jere omo lagbara eto mare gbogbo iya to ba nko omo re ti baba re soju se re owo nikan ko leyan fi soju se biya mi le lo lowo lowo ki baba mi le sin le kan ti n ba gbodule won mo tetan ni mo so fun owo ko leyan fi n so mo
baba mi oluwo kin se baba mi omo won ma so kankan nani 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 baba mi oluwo to iya mi mi o mo baba mi Yoruba to ma n po wi kan wi pe ninu ikoko dudu oni eko funfun ti jade. Fingers are not equal. Eyin okunrin 80% gongo su ni odidare be segbon to be lego to single parents to wa lode ni isin they are 60% obi opolopo obi ni o ti fe gbele oko rara opolopo obirin atawon ti o ti ma ri rara won fe bimo ni won fe gbele oko e wa jabi wa lere geshe ni bẹ́ẹ̀mí ṣe wà yí omi ìlè bọ́kùnrin sùn sórí bẹ́ẹ̀dì kan náà omi ìlè bá ọkùnrin sùn ayé ṣàgúrò dé mi nígbà tó kó níyì tó máa ń kówó lórí oko kò dìgbà tí oko dìgbà rọ́gùn jù ẹjọ́ nítorí ọlọ́run gbogbo ẹ̀yìn ọkùnrin 40% yín ọmọ àlélẹ́bí tẹ bá lọ ṣe dna ọkọ yẹ pé àtọmọkọ àtọmọ àlè ẹ ṣàkọ sáwà lọ́wọ́ a sọ wọn lábẹ́ ara let me tell you something ìgbésí ẹ̀yìn ọkùnrin kò wú obìnrin mọ́ kámọ́ṣáláì sperm donor ní kámọ́ṣáláì kí ni happy father's day ebu onde mi o ebu mi o ki n dun emi o efre eyan okunrin e te wa bu mi leni eyin admin e ma block enikankan iya ajo lori comfort olaye ma block enikankan pastor folabi e ma block enikankan bi ti koja je pe bbc connection awo newspaper connection opolopo awon young girls to ma n pe mi fun spiritual bi kan pe mi pe mama oro ise ni won ma n pe mi fun mani pe se o ti bimo alaye mami we don't have time and they are about 36-35 aya eyin okunrin enderu ba awon obinrin lati ni oko enderu ba obinrin lati ni oko eyin obinrin naa eyin naa wa nlele lo janti ara e wa nlele lo nǹkan oṣù obìnrin ní ìsìn ó ti ń lọ at 32 obìnrin ti ń wọ menopause ẹ rí pé end of the world láwà ìgbẹ̀yìn ayé láwà ọ̀rọ̀ tó wà nínú quran tó wà nínú bíbélì ti ṣe ó ní tó bá di ọjọ́ ìkẹyìn ó ní obìnrin máa pọ̀jù ọkùnrin lọ ó ní obìnrin mẹ́wàá wá dìrọ̀ mọ́ ọkùnrin kan ṣoṣo wípé wọ́n ti ẹ̀ fẹ́ wájá kàn ti ẹ̀ bímọ fún ọ ká máa dúró kọ rẹ̀ ẹ̀yin obìnrin ẹ má fi ìbàdí pẹ́ ẹ̀ lọ́kọ ọjọ́ ìgbà kẹyìn end of the world la wà end of the world la wà 20% ni wọ́n ní happy marriage happy marriage yẹn náà wọ́n yẹn ń dí ọ ni o wàláì violent marriage wà nù ẹ aṣẹ́wó marriage wà nù ẹ ìyàwó nyálè ọkọ nyálè wọ́n kàn jọ ń tọ̀lọ̀ rí tara wọn ọkàn jọ ń tọ̀lọ̀ rí tara wọn njòdá kéèyàn máa yẹn ń dí ọmọ láyé ìsìn gbogbo tó ń ṣẹlẹ̀ sí ìwo olóko èmi olóko ọmọ olóko eléyìí olóko
akọọlẹ bọlọrun ṣe sọ pé yóò rí àsìkò rẹ la end of the world coronavirus yìí náà ó wà nínú bíbélì is part of the end of the world. End of the world to the extent di wípé obìnrin bóbìnrin ń lòpọ̀ ọkùnrin bọ́kùnrin ń lòpọ̀ àwọn ọmọ obìnrin kò fẹ́ fóbìnrin wọn fẹ́ fọkùnrin mọ́ torí kíni gbogbo nǹkan tó ń gbọ́ ni ayé àtijọ́ la máa sọ pé ọkọ mi ń nà mí ó ti di ìyàwó mi ń nà mí. Happy Father's Day láṣẹ wa. Mo realize pé ẹ kọ́ mọ̀ pé gbàwọn tó fẹ́ mi wọ́n máa ń sọ wọ́n ni mo máa ń respect marriage gan èmi ò gbọ́wọ́ sókè náà ọkùnrin rí èèyàn jẹ́ speaker kò mí pé kó quiet tó bá wà ní private life. Gbogbo obìnrin ìsìn tí ọkùnrin bá sọ pé òun ò fẹ́ náà yìí ìbàbá òun ònà ìyá òun rí I want to be nice to my wife. Obìnrin ẹ máa abuse ẹ láyé ìsìn ẹ máa mọ́kùnrin yẹn lóde ẹ máa fún ní provocation ẹ rò pé yọ̀dẹ̀ kò sí yọ̀dẹ̀ torí ìyá bàbá rẹ̀ ònà ìyá rẹ̀ lójú rẹ̀ ó dẹ̀ believe nínú wí pé èèyàn máa ń respect marriage but ìgbà yẹn lẹ́yìn obìnrin egungun wọn máa le bá mi gbé léyìn bá mi gbé tọ̀hún bá mi ṣe kinní kan kókó kan tó tún bá ẹ̀yìn obìnrin jẹ́ nísìn ẹ gbọ́ ẹ̀sìn mi ni mo fẹ́ dùn pa nígbà yẹn lè link kankan ta ó ní mo dùn tó 100 times kí ló tiẹ̀ pé mo jẹ́ ìdúpọ́nrán òun pa ẹ̀yin ọmọ ẹ̀yin òyàwó ilé ìsìn tọkọ yín bá sọ pé ó yá jẹ́ kí n dú ẹ kí lẹ máa wí ṣèbí láyé àtijọ́ ọkùnrin ni wọ́n á sọ pé ó ń rẹ̀ òun tó bá ti ṣe ṣìnà lọ ẹ̀yin ìyàwó ilé ìsìn ẹ̀ ń fi okó du ọkọ yín nínú ilé torí pé mind yóò sì nínú marriage owó material things is your priority. Material things is your priority. Kò sí love láàrin ọkọ àti ìyàwó mọ́ ní kálukú yẹn àyín ń dí ara wa ni gbogbo obìnrin sẹ́ tó wà nílé ọkọ sẹ́ mo ní láyé àtijọ́ tọkọ owó bàbá wa lò èmi ti forúkún méjèèjì kunlẹ̀ rí olówó orí mi kí ló tó sùn bá lọ mọ́ ọ̀bọ̀ lókè obìnrin ni mo ń bẹ baálé rẹ̀ pé wá súnmọ́ mi ní ìsìn ọkùnrin ló ń bẹ obìnrin ní ìsìn pé gẹ́ndú ọ̀ ìgbé ó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ wá nígbà ìyàwó ilé tẹ̀yìn ṣe bẹ́ẹ̀ wọ́n ti kó pátá ẹ̀yìn náà aláì ìtẹ̀dẹ̀ fi ń ṣe ni pé majority obìnrin tó dẹ̀ máa ń ṣe obìnrin tó bá mọ̀ pọ̀pọ̀ ẹ̀ wá fèfò àwọn ọkùnrin kan wà tó ń jẹ́ nigerians o tó wọn lálé o kí ṣe gbogbo obìnrin náà ló kí ṣe gbogbo àwọn ọkùnrin nàìjíríà o but àwọn ọkùnrin nàìjíríà tí ò bá yá lè bóyá 5% 5 ni wọ́n wà dedicated with their relationship and their children. They don't keep any concubine. Are you getting me? Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ibo là ń lọ? Happy Father's Day. 60% ọkùnrin ló wà ń tà kò mọ bí bọ́mọ rẹ̀ ṣe ń jẹ kò mọ bọ́mọ rẹ̀ ṣe ń mu ó ń kọjá ọmọ ẹ̀gán ń kọjá lẹ́gbẹ̀ẹ́ títì òun drive kọjá kò bèrè pé where are you coming from jẹ́ ń gbé ẹ tó pé kò sí pẹ̀lú ìyá rẹ̀ mọ́ ìjọba ọmọ bẹ́ẹ̀ ó kí bàbá rẹ̀ happy Father's Day. Ìyí tí mo mọ̀ dájúdájú ni pé ilé ibi tílé ayé ń lọ yìí ẹ rí i pé àwọn òyìnbó ló máa rí mọ́ márẹ́jì ò dàbí àtijọ́ mọ́ lórí Facebook in a week a lè rí márẹ́jì bí 100 even gan elaborate marriage nísìn ó ń fall ó ń fail why gẹ́n ṣe márẹ́jì kí n wọ gáùn kí n wọ suit ó ń fail ó ń fọ bíyàwó ò pọkọ ọkọ ó kọyàwó lórí pé alárédè mi ni churches ń da márẹ́jì rú mosque ń da márẹ́jì rú prophecy ó ti da gbogbo márẹ́jìs rú prophecy dádì mi kúnlé kan lóun fẹ́ fẹ́ mi dayọ̀ lóun fẹ́ fẹ́ mi ẹjọ́ sà èwo ni kí n mú ó ti da gbogbo ilé rú pátá kí ni wọn náà ń gé ètè èèyàn méjì papọ̀ fún pásọ̀ rí ò sì nímọ̀ bíyá pé
kind ko ri nkan kan a ma da da yo yen ah iya re age ni kind ni o mu marriage yen ko ni last emi o advice obirin o mo gbadun aye single ju gba ti mo wa pelu okunrin lo je pe mi ti dagba e ma fira yin we ni ara temi ti dokuta o ti gan ibi ti awon okunrin baba yi daju de se tori pe won ba ya o ya won ja won si mo omo wa nbo lati school orun pa o de gbe moto koja legbe o kan wo boju kuro nbe nge omo ma ke pe happy father's day e wa ma sunkun kiri omo yin o pe yin ko me ni won ni agbomo ojo lo mo moju de eyo okunrin e mo disin te fi gba father's day leni gbo to wa labi ohun mi mentality to wa ni Africa internet world la wa ni isin se ri awon mo ta nbi yen lati age 2 they are very very sensitive they are brilliant te ba be lowo mo yin omo dun mewa yo so n to sele laarin daddy mi ati mommy mi ngba to wa 3 years yo so fun yin I remember when my dad be with all iya kokon o le komo si baba re stop the sentiment you are irresponsible father for thinking pe ye lo nko kini irresponsible father to gba cake card lowo omo to ofoku e bi to sisi pelu ye mo won ni agbomo jo lo lomo mo o fi omo e sile o ti fi years le gba to mo ti wa 5 years kan 5 years iye ya were e ko rara yin e fe rira yin crypto lo bomo yen ni lewe ordinary lollipop ordinary chocolate wa lo fo omo yen o ni gbagbe re ani daddy when are you coming again mi wa ti ye le pade ni lewe e le pade ni lewe omo e lo wa wo o ti masuko to me njade ni lewe pe 2 pm ni ti debe ni 155 ki ye to wa gbe ba ti njade bayi handover kini de lowo fun omo yen ni o mo so fun ya re yi pe I want to see my dad bi e ba ni shut up asukun that me pe love omo yen ti wa ninu ya love love baba e ti wa ninu re eyin abi mo mo wo okunrin shame of you tomo yin o kin happy father's day abi momo wo nini you have a watery sperm eyin ko le lomo ko ti e need ke lo se dna abi ara lomo yin a need baba nu aye o agbomo ju lomo moju re eyin okunrin ma tun so nkan kan eni ti o bi mo omo ni osin eni ke mayin ko eni ti o bi mo omo ni osin eni to bi mo omo ni osin e ke wa so tun mo yen fun yin misused of a proverb eni ti o bi mo omo ni osin eni to bi mo omo lo ma sin gbogbo agan to nwoju olorun fo mo ni ola ojo eni to je ojo isin gbogbo nkan to tin di yin lowo idoti inu fallopian tube blockage ni bi o ba se se fe lomiran oluwo fi oro ti yin se iyanu omo o duro si bi to ye ko duro si ko ni duro si ita ile omo ano dokito ni o se se babalawo ni o se se enikan wa to n pe ni iyanu iyanu na la se ri amo kolo re o lohun iyanu o ni oro kan lo si fi dale aye ni pe ki imole ki o wa ki o kokoko si parada gbogbo n to dudu wuru ti o je ki o le omo ko so ninu yin ati okunrin ti o je ke ro mo gbejo ti o je ko mo ko ke we mo wa ba won wi nipa agbara igbewo nipa agbara igbewo agbara ta fi da oke ati ile ani o le omo ko ma bere si
sele ninu aye yin oluwa gbodo fi oro yin se iyanu ni reason o fi oro temi se iyanu se wu mi ninu riri o so mi di o mu mi ko ninu aire ge aire mu nigbati mo ro ko ti tan wala mi ti dopin o si tan imole na fun mi o si ya mi lenu ko imo beyan se ra le ni going 60 ma ra le ma re le ma re le ma re le e wa ni pe ko le se yanu fun yin gbogbo infertility low sperm count endometriosis PCOS mo ba yin wi e gbo oro olorun ipo le je laarin ale kamo a o si yo yin ti gbongbo ti gbongbo e jade ti gbongbo ti gbongbo ki olorun ko fi iyanu emi mo like surprise olorun o fi oro yin se surprise ton ma ni ah iko e mo ti nwo ti niju won kan gbo pe obi mo ni ko si to olorun mi o le se oba to se iyanu to mu ikoro ko nu aye mi to fun mi ladun aye raye to mu ki ota ko yi mi kiri asasi ode ran mi mi ruru olorun ri gbogbo to si bu mi bayi o si ri won bole o ri won bole ko si to mi nu gbogbo mi ruru oluwa ri yo fi oro yin se iyanu you can continue wo obirin esu lo n pe dan lowo lowo mo fe ke mo te fi loko ife owo ki se gbogbo yin na eto wa si ya mi lenu pe eni ti o to ni wa to ni manners ko n roko aditu loro olorun e mo to dare e bale won o roko eyin hooligans le mo roko fe kire to fi ri be e ri pe iyanu lolo iyanu aditu loro olorun touches o le fun yin loko ah I'm attending church so that I can meet a brother in Christ. I can meet a girl in Christ. Inu lesson ni gbogbo agbara okun agbaye lo pin si. Ni aye ti wa in the 70s. Agemanka in church. Nje o laje kan church ni. Won le dramatize lola o. Nje o le mi Olorun wa arrest age. Eyan mo sin irupa ye ri ka je kan church ni. Eyan mo sin. But awa ta ti jo. Laye o ba dare. Emi Olorun wa arrest won wa ka. Nje age kan church ni. Because age ati pastor o je nsise papo emi ma nsise pastor mi daruko pastor ebi nsa layan le e to ba get e no pastor ni o mu e le ri mi kin da wa sise pastor laye bi ti kasaliko emi ti ma ga ku to ko ga aye are you getting what I'm saying e wo ikyo ti mo ni mo fe connect okunrin ati obirin papo awon okunrin to nwayawo gan won tun ju obirin lo awon okunrin lele to je pe e ma so ko obirin o loko e ma eyan okunrin e o awo obirin la mo ma fi nse yeye ni nsin gorodo mu ntodo wa to ma ro ipo si o ndo mo ni awa ah ni e ma wule gba e ti e mo gba e pe lo mo ale mo ro nkeji ni mo ro nfayo abi ara ma si so loko baba mi eyan okunrin te ma so yi pe o toju omo o toju omo ko su yo ku talaka ni en ti o lo mo nita iyen ko itumo wi yen ko ni bi ma se nisin mo le pe kan na omo mi pe lo mo fe ko lo ba mi royan tori pe kini orokun tin dorokun agba o digba ojo ke to mo yi pe eru legbe igberun en ti obi mo but en ti obi mo to wa ninu bibeli ki se gbogbo wa la to ma bi mo adopo ninu bibeli o po ninu quran gbogbo wa ko la ma bi mo olorun kan ni fun yin ni oyun to ma to je pe e ba ko omo but omo oyun ti o gbe ni yin e ni eh nini mo wa fun yin logbon te le da si taye ba ko mo wale aye gbogbo wa ko la ko mo melo e wo ya ibo
o wa lara o se testimony bi mo se program yen 2 years ago go and adopt illiteracy le man so nigeria yi pe ah ta e men to bi mo yen bi ya were lo bi mo yen what does that got to do with the baby please go and adopt se yin ori wi pe IVF ti gbogbo yin lo nse ni nse aye atijo aye atijo IVF o man sise are you getting me IVF o man sise ni aye atijo je le gele won tin bu mi pada stone ko ye ko ma fi stone si gele o man duyan lori ni ya yin le nfi rerin mi ko le nfi rerin ya yin any money ni se esabod awon esabod fans o rerin awon ewe nation ni yin o kile expect lodo ewe nation awon ewe nation ni yin very rude awon ewe nation they are very rude sheri IVF ni aye atijo ti e ba lo se test e kokko ma lo se test ni hospital wa wo egi yin wa wo uterus yin boya o le gbe oyun wa so fun yin pe okay o weak any weak ovarian cyst okay ni nkan kan wa ni wa jewo fun yin gba yin pe ah ma waste 10,000 to fe fi se IVF o uterus e o le gbe oyun wunbe o weak aye esin elomi ti se le ma mu ko sise e fe fa hospital mo pe ko le sise opin aye lawa oyun bo n paro funfun ti n paro kan sa ti ko wo nu company won ni kan ko wo hospital won ni le se le ko n fail ba le se ma ma se IVF le kini le kiji ti o ni sise e bi transplant ni won mo je te ba ti lo se test won mo pe ko ni sise o e de mo ya duro wo te fin se gbogbo eniyan ni isin ni ko ni beru olorun mo elomi lo nse le marun ko sise isu wa joba si okan funfun o so o joba fun okan dudu oyinbogun olooto lenu mo ko dabi atijo then eyin okunrin ti yawo yi bara fertility lowo wa era low sperm count eranra yin lowo igberaga baye yin ge sakalarada n gbodo gbo mu sakalarada ero ki sperm o jade ni di eyan oni o lo mo ni asa ti oni kan nu won ti so yi te ma so pe e wa toju omo e wa so yi pe agidi te ba da sagidi ni e mo pe you are not there for that child when it's needed won so pe nti obi mo oju ale ni okay ma 16 in March se bu mo se ni 10 years ago mo ri ni isin mo bi ile re se mo ma se ri ni 10 years coming ti ma se 16 ni isin mo lo 17 ni abi eko baba gila ere ti mo le sadi isin omo 21 aya mi sile eyin okunrin gan je bi kokon ni ti e ba ke to pe te ba ti ropon ke to te ba ropon to ko yin ba le straight lo nwo ni isin to ko yin ba ku le ni isin after 35 ile lo nwo ori kondo yin o nwo le ni ko le duro bayi mo o ti so fun pe e ti nwo menopause okunrin nwo menopause manakai okunrin gan nwo menopause manakai ọpẹlọpẹ ọpẹ ẹyin tẹ máa mú kiri okay ẹjẹ wáṣọ kankan fún yín ẹni tí ò bímọ kò ní súnta ọtọ ni kò ní súnta ọlọrun fi ikú bóyin láṣìírí ni bọ kíkó tó dé ńkọ iyì tó wà bẹẹ ni wípé àwọn ọmọ ìyá lọ lé ọkọ wọn kọ lọdún kíbiṣẹ kó gbé wọn lọbì kan tó bá kó ẹyin nìkan nínú ilé wọn á dẹgbà house girl fún yín bọ́n ọba
tan ba gba house girl fun yin bo won ti e tun gba house girl fun yin won ma pe yin lori kori se ri ko mi eyan pe yan lasan ke yan gbo ohun e lori phone hi daddy o bi ti baba yin o sun alejo yin bo te to tuku tuku o ba ku se gbe titi ko kan wa bo ko to kun ko gbogbo eyan okunrin te nfi omo te fi nsako te wi pe te ba ku en to bi momo ni o ma sin en ti o bi momo lo ma sin. Let me tell you something. Iba mi tin ba gi o le re mi o te ba tin lo over 60 na ma ya kata powder gbogbo wa fi ngbera powder la fi ngbera so fe ma fi ewu funfun ma lo to ba ti en fowu to ba ti en dagbe gan as a father but o me wa nke ni weekend wa nko aso e to doti irade to ma ri ko to kun ko te so pe en bi mo omo ni o sin e ti obi mo mo ni irade to ma ni ajaja ki ari agba e mo kokon to pe lari agba sha ara wa yi where and tears ni bi taya where and tears ni bi taya ara wa yi agu ara wa e ma je tawa to ba ti le ni 45 o ti dada ka dupe lowo awon ni powder to n se make up fun everybody ni ibi n se make up fun ami mo ko kini o ma ni ma n se make up ibi o kan se ni so that you improve ninu make up gidi gidi o ti mi n se wear and tear olomo kan si ti koja kilo bi kolo ko fo omo rere keyin gbogbo wa but I mean ni so pe kolo ko fo omo rere keyin gbogbo wa gbogbo ko la ma bi mo ni o se pe tori pe oyinbo e ngba kada idudu e ngba kada ara ni gbogbo wa ko la ma bi mo o de wa bi mo niyan ki lo de to lo adopt omo ki le to lo adopt omo o de mo ko de ni age limit te ba pe iru emi o le adopt omo mo bayi wa wo age criteria ni but won le adopt pe mo ni change die lowo won le adopt e fun mi ki te adopt omo te ba adopt omo oyo mo 6 months omo yen ma jo yin eventually iwa yin lo ma mu o da bi gba teyan ba ra ja ni to ba ra ja ni baby iwe lo ma mu ede e lo gbo ogbede e lo mimo to ba ma ja to dagba wa o ri ma geyan je kiri adugbo the same to pelomo la fun adoption tori pe kini e wo awon to ba pe mi pe fallopian tube awon fe ra fallopian tube lowo wa mo ma bi rere pe ma ni se megeji lodi se ti lo se doctor ma ni megeji lodi ma ni mi o promise yin but any try but eh she lo adopt while trying in ma so to fun yin pe pe yokun lo di of course e le fe yokun to ku ke fi bimo ti be je di ba di ebi o ti mo ru ise iyanu yen but olorun ise iyanu e ka sa gba pe olorun ise iyanu but ma so pe why can't you go and adopt while trying okay o wo yin pe kan ma bu e pe o adopt omo oh my god kile to fa ke pe won bu e pe o adopt omo mo ni won ti ko pata awon eyan awon to fe fi se and won ti kan believe pe mo adopt ni so won ti ko pata e na won leti pe so won ti ko pata awon ya di agba to lori won ni o pe even is a pride o yibo fi se pride ni e wo yawo Brad Pitt e mo yomo to adopt ni e Madonna to n korin papa don I'm in trouble sleep papa don I've been losing sleep, but I'm in my mind, keeping my baby. Oh, adopt omo dudu. Oh, you both finish a pride in me. Because you get me, dudu, they are always backward. Don't my boy, I don't care. Oh, no, adopt your knee. I know you want to cook butter kilo. Because I want to cook butter. Because eventually, to balo, you know, one knee, Juni, one knee, believe. When they suppose, oh dear, I shall see no ni. She but do won't believe in kaka. They don't believe in miracle. Walk on the church in. What on would do long we are fall for long time. Kung bapo no yin is a kikwa ma wo mani ah. Wani yo ti ni ju. Get on agbapo bi ma wande ura mani zi bon di shosi kun. Are you getting me? Kou tu fi kwa ewo bati fun kakindele. Tu tu fi kwa yon. Only one pump u kwa yoni. Pwa di omisi ni yoni. Uwa lo roma. Then who cares if people can behave like me? I don't fucking care.
ngba ori to koko ko tele tele won ni second bomb mi ti ku o to kun bo ti pa o ti fi sogun owo to ya won lo ya were o mo ni emi mo ni nkan mi nto mo le so won di cockroach ibi mi mo bi nkan mi in ti de se lodo olohun ti mo lo ti yin je ta ba ti n worry pe what will people say about me you can never progress in life I don't care what the bullshit people say about me. Your opinion is not my opinion. That's your opinion. I'm a true sayer. I don't fucking care about you. I get it. So, okuni ti o ba je pe ogbo wa labi ohun mi le ni lo se atunse. And again, bawo le se ma ran mo waye te mi toju re. Ta lo ko ri buruku te gbe sidi. Apojo te fi le fobirin loyun mo. Iruyun fobirin loyun mo. Awon ori omo kan wa te pe to ba fi ya je won. Ori omo yen ko ni je obi mo mi bo ba lo. Won kan mo pariwo kini gadamycin. Eledo omo ka wo yi pe o toju akoko o toju kejo ojo to je ta ojo wa kan ni pe obi to ba fe at end of the claim awi e ma ni s mi ni je loyun. S mi ni s e ko ni ojo loyun eledo omo n fi ya je oni o le gbo ko. Gbo gbo ko ojo lo nro. Ki le bimo fun ese ni yato si yen maleka segeya bo se so oni maleka kan be lohun so pon ti do ohun ri to ti accident ri oni maleka segeya o lo nbe lode ohun yo bi lere ki le fun yan loyun fun oyun ti o mo se so fa awon to nja lori pe genesis ko toju omo mo lori yin o pe I'm still repeating it owo ti omo to lowo wa ti o ri omo ah bala bi ma bi mo tun ti kan ko si mi lowo abi ara gbogbo won omo layo eyan omo ni je eyan o ronu ninu ile no depression to ba lomo nu ile ki baba ban si nbe gan ko si ni omo yan ma annoy e etun sere inu ko gba gbo pepe junior etun sere but inu o ma dun to mo ba da de rungba mi to baba nkan je ma wo yi pe kini to ba je yi be won for television ma wo pe kini to ba je yi mo dupe je bemi mo wo mo o se ma so pe to ba wo mo pe le re ki to happy father's day eni okunrin then single fathers e ti po ni gboro gan eyi gan lo ye ka ma eye ma bu obirin pe ko ni si ni oko mo aye ti yin gan ti ta pa o ati egbo ko bi rin lele ewo n ba ba mi lele okun to je pe o le fe adeje of 70 o le fe yawo adeje of 90 eri kabiyesi lamide adeyemi iku baba yeye igba keje oju e ku ni inawo yawo kekere ki te tun fe last o again there ara o ge o olohun mo fun yin se be sin se o e ku baba adeyemi awon kokoko won fe se obirin le to age iku baba yeye ku fomo kekere bi igo le mi ti roko sayin tin ba roko boya mo wo kini iti e fe roko soju to te e je da opoloko obirin e mo nisi to obirin fi lele to obirin fi fe loko mo to obirin ba ni past experience to ba gbo okunrin a hate gbogbo okunrin e ko ma n target en okunrin gan tori bi kan ti di okunrin ko si mi ki obirin yen to ba ni bad experience ki okunrin yen love e ko fe fe bayi tokun yen ba do leke ni to ba de leke ji furo obirin a so pe don't come to my house again to the past experience ni ye bo won ko nu se obirin to le leyin o past experience ni a ma wo pe ah nti lagbaja se fun mi se bully na ko tun lele bo je ni mo lo si steve won foko lo mi mo man block him to the past experience but obirin to be ni ba ti lo 60 nisin te ba buru emi nisin less than a year will be 60 ke ba pe yin lori oko ere ko ti ko pata yin jo mo ti se nko osu kan yin nko osu mi ti lo lati 49 nko osu mi ti lo lati 49 mi mo pe mo lobo on di kan ba mi mi wo pata ti ba fe turn ma yesha ma gba pa lekeru omi n jade nbe to ri nkan ko jade mi opo mi mo o gbe furu ni o ti ku because me so ko obirin kan osumo sugbon eyin okunrin enu yin ya lati bu obirin wi pe ori ko loko ki lo se wo to ni yawo
yobokun ni lucky good one lo ile obirin issue na to bi ba ti won 45 days ago ile e ti issue ki lo se wo okunrin ngba ti iku baba ye si ni yawo ani ki lo se e se wo no to lo tun lawo ofo mi lori e fa wo obirin le awa wa fine tori ni ni se ri end of the world teyan okunrin te n gbo mi be ba sakese ni pe obirin ti make kan obirin make jo okunrin lo nisin awo obirin lowo gan to okunrin lo tori awa hard working o lele ni digo lo le yin yes lo si je pe okunrin to ba fe feyan e re gbogbo awon to si mi won po bo mi o da mo won pe ko si nkan ko le bi mo fun wa oyo re gan o ti kan dodo o ti danu I to fin konu si tori owo mi ni kajo lo si ile mi kajo enjoy ile ku de le sese mi ile sumokunrin mo maleka mi oni masumokunrin mo hate okunrin by je e pe mi ke sin side yin ah mo hate okunrin mi o se lesbian o mi o se ba won se ri laye mi le stand okunrin to leyin okunrin te wa nita nisin 419 ni jigolo lazy jigolo gbogbo yin pata ni okay laye atijo age 59 o ye ki ri baba 65 60 problem to bi ni mo fe so fun yin ke gbo ni sin nti e lo charger le ni bi mo battery okay problem ti obirin ri ta fi loko se pe ta ba ma fe loko ni sin somebody 60 from 60 age mi 59 age mi upward we kin fe eyi agbalagba ni sin pedophile ni omode le nwa awa last ni end of the world di lawa baba 65 go ma tun ma se pe to ma ni pe je n go fe gbe yes abodo a ta no fe ya rugo mi wa o ngan epon re funfun ni 65 ni odun marun lo gba lowo mi e mo to bi ni ti ni problem obirin ni mo so fun yin o e yo kun je ma so pe obirin o loko o le ri ibu ni problem ta n face it is been written before in the Bible end of the world lawa o ye ki ri divorce to na ta ti jo to na ti do mo to ti tomo dagba bi temi ta ba so wi pe baba gun wa kim mo fe gbe yewe fun e baba gun adege 70 ani iyawo ni a eje gbigbona meji ah ni ile ife je gbigbona o omo kekeke le ntele okay ta okay awon oluwa nto se mi category awon to nto se mi from 40 to 50 awon to nto se eje wa ejo kini won wa sodo wa yi ama gbe agc number ma sise yin ma agc number ma sise yin ma kata yin soke e ma sufi kini won wa wa ife ko ni won wa wa 419 ni won e ma ye ma go eyin obirin te ngbo mi then baba agbalagba ti o ba tun wa konu si obirin gbogbo en to ba bi obirin pe ko si ni ile oko be ba bi mo obirin olohun fadanwo okun ki se gbogbo obirin ti o ni wa ko ni o si ni oko da abi ko ki se gbogbo obirin to dale mo su pe ko ni wa ni e mo ru relationship to went through be a violent relationship ni abuse relationship ni obirin egbe na obirin wo ni o fe ko si ile oko na tori pe a pase egbeyawo ninu ogba yi den gbogbo obirin lo wish gbogbo ta yin olori buruku okunrin yi ni abanilayo je ni yin e wo je ti mo so pe mo wo ko ti fe mi kan o pe mi ba so ro ni a gba to test mi ti lori wo so heart beat ohun heart soul ohun replacement o mo kan wo pe mo kan ma rerin ebi oni time ati ba so ro ise mi o ni oko mi atawon omo mi awon ni oko mi ka dupe lowo olorun olorun e mo ma okay nigbati gadamaisin ma so oni ti obirin ba ti ni respect fuju oni ke ma so fun oni mo ni respect gbata jo ngbele ebi o na okunrin ri bakun ba fe jade ku jade I'm a very hard working person shati ona je do je kin soro I'm a very risk je o le ro re nu le mi ri I'm a very risk to ba ya to sawon workers ni I'm a very reserved person condition lo mu ki obirin ku le oko se a fe ku si ile oko ni won ni oko ni mo si ni ejo so ni ko mo re ko sa
oko ni tori opolopo okunrin mi ti ni mental problem ki le pe kini to fo lori yen jo yen opolopo okunrin mi won ni mental problem to won ba no obirin ni oju mo bayi ara won o wale awon okunrin to de no obirin obirin yen oni le restrict won to ma do bale rin lese kese won de so pe won di awon ni ise isu ni ibi kini kan wa ma je ko bi yen ma fi guilty wa ma ro pa ibi mo de fa o tori pe won ta lati control emotion ni kai de wisi ha gelida o wa loju obo e didirin ma wa gele kiri how you get to what I'm saying ko si eni se ri te ba wa so pe obirin o je ke ka won mo yin o moju yin ko se obirin ti o fe fada si wo ninu aye o me o nigba to me young ko si obirin ti o wa fada si wo ninu aye o me ti e ba divorce yawo yin te separate pelu yawo yin you must always get in touch if you don't want to talk to the mother get a phone for your child when you get a phone for your child when they are over 10. Okay, they are too young, you don't want to get a phone for them. Arrange a social worker to visit your child. Or, if you are in Nigeria, meet them at the school gates. Being in their life, it's not by money. Am I going to pay you in Kakani? She told you, Oma. Oma, Yamma, you need your wood, they need your love. They want to know you. I want my mute, I'm going to be about 1 day to 30 feet. I want them, I'm going to be 10 days. Eh ko won lo fun weekend te ba ma rojo o te ra won kan na ta ba de party bayi ta ma eyan okunrin e mo ta fi make e ma ya ka fa o sa won to nra le na yawo lo se lu awon le ni to ngba le ni o okunrin naija e make won fati mo so fun yin e mo ti obirin fi make ni wi pe iro te ma npa mo obirin ex ni e je mo pe lokan yin pe e toju omo yan ke kejen ra ma yin kejen ra ma ni ki an ka ku kan ni ki ma ko mo ni kokoko e je fun yin example ke yan ko mo ni kokoko ki ma ko ti ma ko mo ni kokoko wo o se buy love fun omo is what brilliant okay mi ko mo pe your daddy is not good your daddy is not good wo o se pade won lewe ko fun won chocolate omo kekere dabi won dabi aja ni fun ra won na ma so fun mama won jo ya di jo kan ni pe I want to see my dad is there for me my dad is there for me so ayi to mo yin o ki api kini you are a useless father you are useless lati aye baye ni divorce ti wa ninu quran lo ti wa ninu bible lati aye baye lobirin sheba ti wa lati aye daye ni eyan ti fira won le what of in to this palm to di omo to paye papo e mo ba ya won soro ko te on gan ko rira yin ko fe ri yin what can you see your child or you take them to the court I want to see my child what if yolopa mu nebo mi ri nigba to ni baba won o ni ri omo baba won de pe olopa won din na pe ki baba ma ri omo ni ilu oyin I don't know ya pe Nigeria baba lo lo omo so e ni excuse in Nigeria baba lo lo omo Nigeria nge ko birin ko mo lo omo gbo ma so wa bi o le ma so lo se wa won ex yin te pa ro omo yen ko e le la banai nitori pe won ru oyun yen fun osu mesan ise ta jo se ni eyin se adun won se ma pe yin ni jingi miro ni yin iya ni wura yawo yin si toko to bimo o bi ko to bimo o to wa bimo otan e tun duro ba to ijo ti o ti o lo gbomo school ni sege ti o se engine api omo ni sege ti o gbomo do so lo doctor ni e si nbe omo wa dagba iwa le fe gbomo omo ye ga so pe I don't want to see you I don't know you ba do e wa ma pare pe iya won mi da pe ti e daruko iya won yen e ni ni lari abi mo ti se pe e le ni lari e pe ko lele love kamani ise nla ni obirin se fun omo ah ise nla lobirin se fun omo oju se office lo ajaja won to ni koko lowo
Ije so ma mo ni koko lowo meji te podo kan won ba lowo ara won awon mo to ton ti pe 23 22 yi bi ma lo gbe kan tu ma lo gbe kan fo ni school ma tun tete ji ni daji o ma ti ji lati sisi lati we fun won ma wole school ago mejo lati ko de lago mije to ma ti school de a mo nsun lo san eyan okunrin a ma wi pe ti ba sun se mo fe ka won mo koko sisi ti oruko lo to bo na ni a le fo mole a ma fi yan ma tidy kitchen a ma fi yan ma tu so pe take your cookies ma se kini kan a le nikan ta ba sun nikan la se loju o baba wiri ka tun wa wole a tun nayin e wa so pe je bi house girl ni e bo sa ti ni o ma sise ibi ko toju omo lasan ni iko okunrin lo nso be se ya ti yin o da mo lori teyin na as it was that is why cherry ngba mo bere si ni grandchildren mo so fa awon omo mi bo da pe mi to ni eda ti yin to e mo ko won wa ki mi to ma ni holiday kon lo for holiday tori mo ti jiya lori eyin mo ti to yin ni koko be yen ba dagba bo se ma so gbogbo eyin te ma so iya yi di omo odo egun odo egun le nro le raye lori tori ya yin ti to yin nigba ti o sun ti o wo o tun wa dagba nigba to ye ko feyin ti e wa mu wa lo yibo e wa gbo mo koko fun again wa to ko wa sun sinu yara tan ya lo tun ma ma pase ah ika ni o omo ti yin o da mu yin o te ye ba ni dagba eyan ma nsimi ni isimi mo wa bayi ni holiday mo ma lo mo de lawon gang children ni bi bayi mo ni grandchildren ni bi grandchildren mi de wa here yesterday won ba mi se ewe won ba mi se igbo won lawon grandchildren bi bo to odo so boya pe ki ma ni lo gba minder but yayin wa le ni 60 o ti blipo ti omo ohun na ti bi mo le oko e wa mo wa lo oyinbo e wa gbe aso buruku si lorun bi nani yayin ni o ramo lake to ti bi sege yayin ni o tun ba yin toju omo ah omo yin o fi aje ni e pe le ti se pe lo of kama ni bi e ba wa le aye a n bi mo ka le simi lojo ale ni yoke ko to wa so yayin di o nko korondo o njo korondo yayin le ba yin so lide but awon kan ma abuse ya won to dey send wi pe won ni je ki awon pada si Nigeria rara wa so do mo odo ni straight o si le fin sale tori pe e mu yayin wa si lu oyibo o nje won omo ni owo to se egusi to se wa je won e ni lu oyibo ni yo mi pe ke wa take privilege yen ke wa so di house girl omo yin na so yin di house girl to pe yayin o lowo tori pe yawo yin o la bi yayin bayi bayi di lo bi osu meta e je ko pada si Nigeria e je ko ma lo ko ma bo oro temi le o oro mi le e bo won lawon yin o se like me but awon yin like emi gan tori pe awon to ba fe gbo titan lo ma wa sori platform mi ko se follow ri buruku awon to ba fe gbo titan ta ba ti bi mo laye yi gbogbo la ngba du ape jo to mo wa ba ti n bi mo internet ni pe mommy mi se fe se lo du dai e ma so ra yin do mo odo pada e ma so mo ri elomi to pe ni ru ni iye ba to ti mo ye wo do blame bi o sise ke iye lo ma o re ni koko lowo wa pa ti wole ma mi se wa okay o ti le kun ya iye ni o ma tun jiro ma fo mo nfida o ni o si fo wa so e o ni a ko da ko da e no ti oyun oyun osu mesan e no ti kun le bi mo ninu ihura bo ba se se si iya re lo mo se so de yin iyawo te ma so iyo oko yin di omo odo te ba wa dagba tomo yin na ba wa dagba e wa so pe iyo oko re gbogun ti ni e wo ki le se fun iyo oko yin ki le yin se fun iyo oko yin love come on me love repressor to pe iyo oko e odowo lowo o lo mu latoko ni o ni ko so di house girl leko ni o ni ko so di house girl leko iya ni o lo se shopping ewe du loja wo de lu wa toko ati yawo couple ni ni iyo ko lo ma lo se shopping ni egusi ni o lo ta wa ke to gbo mo odo ki lo je ki ye na ko ko fe yin ti ko je won omo nkan te ba se o le gba beyin o ba omo te ba bi o gba law of karma there is a law of karma e wo gba won to ma n fi oruko esa board ma se chat lori facebook
any project on Matthew Luke is about you. They don't belong to anyway. Oh, name viewers. Somebody and Luke coming now. Won't make it. 3 minutes, what about you? I'm doing my own program. I'm going to bash you up on the phone again. I'm telling you, I'm going to make me who exist. I'm be more to your joy alone. Tell me, baby, me, ah, as about to hold you 59 long, she was young. Only with the year, Abalababa, Lomodi, Babamitomodi, Balabamba. It began to my photographer, do what my future party, super day. Tomorrow, I want to put money for me 20 years. Ah, my new being, she was hold the baby, because baby came in old, told you, can't allow one. And degenerate me to Juma. Bi mo se wa ni 40 ko mo se wa 30s ni mo se dupe temi to pe mi o bora gan ni 60 o njo omode mo rara o nja mi laya gan agba ti de igba be tori dokudo te ndoki le fi mo pe dagba te ti ya 60 se won g string te mo irun oju te se papapapa but te ba fo makeup ba gbogbo skin yin ti baje light heavy light makeup mo lo oni money and to make up one estate me now. Ah, if you make up coming in me, man, she ain't a car, would do. I get you what dusting powder, land low, I demand the cream in Unku, as in para. I yes, see, they don't call her, you should make up when more poor call her. So, you know, me told you now. You walk on it all, baby, more. Can she no adopt? And your pony, as though she testy, testrotone, and though she testy. Tomale ni lo spam can't. It's not the end of the world. But Adri left Mari okunrin to ma so yi pe ko wa iyawo e obi mo lo a ma ni ah wa wa lo force are lo gbo omo ni ta won wa gbe omo ale won wa gbe le lo to ba si ti dada a ma dale omo bibi owo Olorun lo wa. It's not compulsory bo so ngba kan ngbata omo mi young ti wa la won po ah mo ni wo Olorun ka ni mo mo ni mi ba ti ma bi mo laye oyinbo won ni kon gbele omo won lo sugbon iri e na ni wa lati ati se laaro ojo keyan wa kun wa gbe bebi ki do e ga do tabi wa gbe emi ki do tabi wa gbe omo e wa kan ma se gbe gba kini kan emi o raye mi raye kaka be ma ya gbo mo do fun mi tori pe mo ti to won dada mi ki be fe nti. So, Father's Day, you can amend. Baba ni baba mama get blood is thicker than water. But to ba si je pe arrogance e o wa controversial. To ko si eti ya won o je o fe pari ja pelu mi wa so fun mi pe is your mommy. Omo yo ni fe gbo is your my mommy. A ma so pe where were you when my mommy was there for me? Is your mommy? I could have contacted you with your mommy. Omo yin ma walk away. Don't you dagba. You just need to express your love to your child. Jingi ni yin. Beba le foke e foda na. E yon okunrin. So okunrin. Te pa wansok pe obirin da le moshu ki rande hop. Be ronke o loko ni le. I wogan ya wome gi. Ori ya wome gi do ti duro. Kino dete o wala do first wife e. O komo lara eyin single fathers yen ke ba pe lagbajo loko temedo loko e o obirin nkan oju e ti lo obu e obo wa ti pa na ido mi gan ti ro mi te like bo mi ro to wa nu le to ti ba debi wo mo tun ba ga oko ba pa ya tun sare patan mo pe o se ugly ba gbogbo e ti ro bi efo tete o ti ka bi so Olorun ibi to pe ido mi full ni tele ngba mo se ko so full ni a ma ko pink gbogbe wa ye ki lo de to bi pe kini ojo ti dale okunrin mo fe fe mo ni nsin bi mo se le so pe mo le do yan pension gode ti mo ni mo do koro meyeji mi o le fun yin koro kankan be ba do mi e kan do yi awo to ti ro ko si nkan kan mo nbe ko si ko wa ju si mo eyi lo ko yin gba to ko yin ba bo te do mi le nto ko yi bo fun ayin le ma sa tori ko omi o jade lobo mi mo o ti dry e de ko te e kan mo fa wo lo yo bo yo kan mo e kan mo kun mo ju si bi ogo ni e si bi oko yin ni mo dupe pe mo lo bo mi mo lo talent mi da da nsan ko mo do ko le bi teyan do ko de nibi to lapere si
So iwo okunrin to ba single mama so pe lagbagbe o ri bi oko gbe baba mi o ri ile aya gbe mi o gbori obirin ni ri bi oko gbe kini ti wo folo folo bo se dagba ye o le ko le fomo 16 omo 18 o ye ko fomo 18 o gedi o fi se so ka wa yin obirin ti o si ni oko to obirin ba ti omo wa loko wa jealousy ni je ke yan okunrin o duro because obirin we are so hard working and we are successful and it's a threat to African men. Omo go lori mi ni mo ba lawo mo ba fo mi lu pele to e fi momo yin wole ga yen mo lawo ti mo fo mi lu obini yen get threat. The success is a threat to you. E de mo pe obi owo ti obirin yen ba ni ejo ma na ni de njo te yin African men te ba ti believe wi pe nkan kan te fi yato si wa ni wi pe egungun mesan le ni mi gela wa ni irawo obirin a mo je okunrin ni ibi yan ma gretacha irawo obirin ojo ko mi wi pe to pe ti je okunrin irawo yi gbodo apobirin eru ni ta so pe obirin o je president ta so pe obirin o je president e wa lakija ni isin alakija lo lowo oko oruku o te le re difference to pe oko e ka loko e dojo owu ni ati lo nge rapere pe oko re lowo julo o jo ngbe moto to wu won jade eyin okunrin Nigeria e lo gbo pe kadara laala o ba se wale be la e se mo dupe okay bi ati ma de le ise ise mirror to repel negativity monitoring spirit mo de ti wa da mirror yin o but ile ise lo wa so ti e ba le attend dollar e ma ri lori platform yi mo ki gbogbo yin mi fe ma loju tutu wa was lo cherry ni se ti je kin fenu ko jabi o to le kokoro rojo ogile o to la bi ile le ko se pc le fe dibo fun te so kan tan kan tan e de ma wa okay so kini banishing yin it works like hell. It's very very effective. Adura gbogbo yin agba then ti e ba le get rosemary rosemary not in Nigeria you get rosemary time emo time te fin se jollof rice te fin se be beni adegbogbo obirin gan ni o fe doko mose oro eyin galado pa ni yin ẹ fẹ mọ pé èèyàn dàgbà tẹ láti fọkọ ẹ mọra ẹ fọkọ ẹ tẹbá wà lé ọkọ tẹbá pẹ yẹfẹ ìpínlẹ ọkọ ẹ wá wo jẹ kọkọ yí fẹyàwó mi kẹ máa gbogbo pamọ fọkùnrin máa gbogbo ìkọ pé ẹ mọ commitment tẹjọ ṣe tẹjọ ṣe fúnra yín ni ẹyẹ máa gbé òbò pamọ fúnra yín mọ ẹ mọ sọ pé ẹ ti dàgbà ẹ ti wọ 50 kí tẹlẹ kí ẹ fìyà jẹ lẹdọ ọkùnrin yẹn àgàgà ọkùnrin tí ò yàn lè ọlọrun ó sì fìyà jẹ yín mo mọ yẹ pọkùnrin kan mo ṣe pé mo tún ṣe pé ìfọkùn ló fẹ yín obìnrin ngba ti mi mo ko yin idoko ni isin gbeyan sodo babun babo ti bi sede ya ya laro la lo n pe o nka o ti re mi agba ti de tawon mo wa te ti dagba to de mo pe ti koro ba si le koro bi e pon to ba fi le possible jodo yo mo run won nu awuroko ni o fun won awuroko ni mo nfa baba mo ko ti dagba oyibo won dora won wo 90 an baba rugo ma fara won lowo ni arugba ta rugba ma fara won lowo ni e mo ti dagba ati tata e ti dagba e je ko lo fawo mo kekere na o ma ya ka woro ko pa bo lo n bo da stop it ko lo bi oko ko lo kunle fun leni ko de gbe obo fun e get your time e mo time rosemary e ta sinu handkerchief funfun. Make your intentional is for prophetic dream, especially on to man gbagbe to man gbagbe ala especially on to man gbagbe ala time be a fresh level be a dry one ni rosemary ewa handkerchief etasi
be se nta nkan bayi mo fe wadi e lanu yin ke gbadura ni nge make your intention no nte en lo fun ki je pe wa se go fun mi wa alale fe fi mo e fe fi wadi nkan ni bi se dem mo pe daddy in the lord mommy in the lord mommy in the lord won ti da gbogbo marriage o e mo gbo olohun o yan fun o bi wa won do ge yen leyin church o fin bring washing ni pastor to me prophecy that's nothing like concerning kankan to ri ona to ma weju especially to ba weju te ba je kon lo fi ase soro sinu aye igi te ka da baba yen ran pe ase ni won lo won ni solution egun yen de mama tele yin lo be very very careful ko de ko se ye ma se pe ya pe ya osun kan wa bi kan ko sa gbara ko sa kankan Nigeria iru emi be o ti ye ka ila la ku ti arrest mi ti pe abi o fe da fa ila la mo fu da ila la o si e se gun gado o ba mo ila la e mo ta ila la ti ye ko mu mi ti pe because ila la gan ti wa Brazil opo lai o nje o Brazil lo won ti ta gbogbo ere ere ti dado e de je le gun oba eni ha o ni si won no ba gan ni si bo ba koja iya iya ti jo ni e nikan so yi pe se ade niran ogun san ya ko ni ton ni ngba kan to bu oba oba kan ton lo gbo ku ku gbogbo ku ni igba ta ya o ri sase wa le bi o ba nu won ti ko o sa ti lo ti pe bo je du pe asiko ton ti ta o sa wa ni mo n bo ba ba le mama ni bu bu igba ti pe je lori line de ni bi da tun ya won age o te ba wa lo to e ba wa pa ya yi awon aje won ore ran je mo mo ti wiki won e mo fun won letutu nge ba faye letutu ogun aye ni o mo po si ni ebi npa won gan be mi pe ise board o ti gbe ran e godo re ran fe tutu ko ni da fe mu en to ba fun yi letutu je eyin te ya je te igba na iku diji ma pa yi coronavirus ma wole etutu bawo nba gbo ko won fun yin ladi ye aye yin baje eyan ba ye yan je ko tun fun letutu bi oluwa ti gbe tutu ese e ko shi oya matanga e foda ko ni da fun baba lawo ko ni da fe legun ma ka gbo ni te ba ri elegun lo je na won se gbogbo to nsun to rin shishishishishishi lara won yen paparasi ni aye igba ti Nigeria logun laye awon akintola laye gbogbo gba yen aye igba to nfi eyin fole beyan mu eyin to gulo joju si onile ni se olopo wa re si aye igba won fi eyin fole ojo kokoro won ti ko gbogbo won ti ko gbogbo orisa won ti tapatapata won agbe fake won agbe bibeli le yin lowo oyibo awon oyibo yibo gan ni Britain won wa kole fun orisa te lo ta fun won ori ta Africa wa ni Britain won wa ni Madam Tuso won wa kole se peke ma fowo wo ilu so won orisa yin wan bless ilu oyibo awon ngin ni a ba ri egun ene egbe kuwe tan le kuwe re o ke ri baba ya kan ladugbo yin ko se pe o te so agba mole e wa mu aso yin ke se wa ya pe mi te mole mo fe fa ya ni ko ni da fo so ko ni da fa ye iku jiji lo ma pa yin mo e de rawo ni rawo lo mo e ko si lo awon kan tin lo rawo yin ebi kan tin ro lo rawo aye ni mo fi mele mo fi melody mo tin laye mo ti jaye maye mo ti lo aye mo tun fi maalu mo tun fi te ka kulu faye and again bi orisa fa ti e wa nile yoruba togun ba wa nile yoruba ogun ma nroko to ja nti oyi ni okay obi eko ni nsin olu eko o gbale onile mo ni olu eko o gbale onile wa lo fe pa ilala si ni wo gan lala ilala ma lu ko lo eko ni o le ala ilala o lu pa because I dey pe mi o pa rona osha ombinu be boyin se ba pari wo osha ori bu osha funfun ombinu ba yen I'm a spiritualist that is why eh le ri mi ti ma sise isegun ti ma se so ru mi n daruko to de ntin gba mi en deyan ba ro ko n se nkan lo n se yan bo je ni kan lenu ni bákan ni kó lé máìkì kò já fún mi ká ní ó ṣàfunfun wa tẹ́ máa sọ pé yín fàyé hàn àlùjọ náà ni ó fi hàn mí kò ní dá fún ẹ̀wọ̀ ayé ikú òjijì ó pààyè màálù kò ní dá fáyé kò ní dá fún babaláwo ikú òjijì ni ó pààyè tọmọtọmọ ẹni rí bá ti ṣe ẹni rọnà gbà wátá ni ebi ọ̀sẹ̀ pé ẹlẹ́gùn ẹṣẹ̀ máwọn tó yẹ ká ẹ mú àwọn tó bìlíìfì yìí lẹ mú àwọn tó bìlíìfì ogun wà ní ibà tó ń bìlíìfì ní
I don't believe in it. I go show you see me. I'm not even believe by Gewa. Mugba pe nwa ni but eh li debi. Ini pa di mi ati kaku fun. Iye o so ro mo nga. Ah. La de mo gbon bodi. Na mo gbo je pe ile alagbode tun ile wa legbe bi oja yen. E mo gbo. Eh le re ta fun. A ma re si se mi yo te se ro mi ma ye. Je pe mo nja kirin kekere. Ah ya de ton ba re te so. Ah mo mi ona. Eh edari ji. E jo. Ah. Iyan ba de yen. E o fun mi le lo ngbo dudu. Ati pepe iye kan. Be ninu bi mi ni shop mama mi njo na. Ninu bi mi ojo lo ngba ati pepe ye. Ko ni ye yin. Ye nsere. Aya temi na ja ngba yen o. Bi kan ya wa bile po won wa. Te ti fi de fi de. Mo bu eyin oju atage lati bi odun kege. Ke ti edo lo ngbo wa ba mi abi ke ede yo. Se ti eri mirror to wa nule ise isegun e gbo ni ma ko yin ni ise mirror mirror ninu ile ise to nse mirror ninu ile ma ko yin mona ka je ti mirror nse ninu ile se ri mirror o dun meditate te ba mo mirror lo tan e to ba wa nde oro nkedere le ri ke to sun mirror ma ko yin ni ise mirror e ma wori nko yin ni ise mirror emi na re eluwa ah e wo e je nfi yin le ma lo le yin adura yin o gba odo yin daye eh ni damu eh ni kukuje aje bawo won se mo aderu ba wa won mo aderu ba wa ngba ti mi ba se ibe pe olooto lu ni kalu odo to to buya ki mo se program kan ti mo boya mo ba babalawo wi abi mo gbologun wi won mo gbe ejo ba wa baje iku ojiji ni o paje won to ni o paje o ka da ohun yin mole aisan lodu ale eh te ni doju ale ko ni yeya bi an jagbe mo kin fere fun re ibi le n faje de oruba ka kulu fun yala ya yi mo le yele ye nge sanra en gbe e sabadu o ti gbagbe alujaba bi alujaba to pe re loko so nge alujaba ibi pe ra mi alujaba ni alulu epon lemi emi o jabajaba epon bawo alujaba bawo o ya alujaba no ti o ba ba won ni pin ninu ogun duju of course won ma pa na o du keje temi ti se spiritual ni na to de to mo de ngba won yan lowo so ataje ta lu jabo o le fi ogun dudu ki ogun dudu okunkun ni mi geji imole le mi am a light e dudu ke ka gbadura ka yin the service wa ogun ni fun aba ogun ni fun mo ogun follow olorun mi mo bi to lati ko se nbe ni sibe ni isun ari ni gba gbogbo olorun eye ani pe fun awa ni o olorun wa awaje wore wi pe ire loluwa awa ni o awa ni o olorun awa o awaje wore wi pe loluwa oluwa alagbara oba imole kinu eya juda obo ta o ṣugbọn ta n ri se owo re olorun anu an tobo fun oju rere anu re oluwa ko ṣanu fun gbogbo ohun to wa ni abe ohun ni iwo ti o ba ni agbara okunkun ara ma ni eko japa o ni ri anu gba ko ni orin mi o favor yin olorun kan ni ke wa ni mo fe pa gbogbo yin patapata ni ka lona kala fun mi lori ofe te ku si e gbaga ni te wo ni ibikibi ti e ba koju si lori ile alaye ke ma ri anu gba ti e ba wa ninu ile tetun jade ki anu ko wa yin ri ko drop letter anu fun yin ka pin ire kan yin ade ka pin ire kan yin bi ku se npa lotun to npa losi e ni gba wi ofo imi no ni gba wi ofo to mo to mo iwe mi okoko so age babalawo ika pastor ika afa ika imam ika e gba wi ofo olóṣèlú ẹ gbà wí ọfọ kakúrù fún gbogbo abínú ẹni arógo ba ògo jẹ mo gba ògo wọn mo wá dàpọ̀ mo gò ní ẹbẹ̀rẹ̀ sí lílo ògo wọn gbogbo ẹni tó bá nípẹ́ ẹ̀ dìde bí ẹyìn bá ṣe ń dìde yóò sì mọ wọlé lọ bẹ́ẹ̀ bá ṣe ń dìde yóò mọ wọlé lọ
oríire ò ní kọ́ọ̀kì tọmọ rẹ̀ ò ní kọ́ọ̀kì olówó sì fi gbogbo tó ń dùn ún yóò fi dààmú ọ. Gbogbo agbára tó ń jẹ olóńgbò, gbogbo agbára tó ń gba ètùtù, gbogbo pásítọ̀ tó ń rí kú òjijì fún yín, kí kú òjijì kò wọlé pásítọ̀ náà lọ. Gbogbo àfáà tó jẹ́ pé yóò pè ní sí lóyìnbó pé mo máa mo rí kú níwájú yín, àní ọmọ rẹ̀ kó di àgbègbè, aya rẹ̀ kó di àgbègbè, àti ìwọ prọfẹ́tì tó ríran ikú prọfẹ́tẹ́sì. Bẹ́yìn bá ríran kú yẹ kẹ́ mọ ìgbà tẹ́ lè kú, ó yẹ kẹ́ lè mọdé tẹ́ lè kú. Kò sí ẹni tá a bí ọlọ́ọ̀ nìkan ló mọ àsìkò tàbí àlékún. Èyí tẹ́ máa rí fíṣàn fún wọn nínú Facebook, nínú Messenger. Ìràpadà o, gbogbo ẹnikẹ́ni tó bá ń ríran àlá ikú sí yín, tó ríran àlá ikú sí àwọn èso yín, àbí tó ń wò pé iṣẹ́ yín kó ṣubú kó kú ni kó ń rí ìrìkúrì, gbogbo àwọn aríran ìrìkúrì, pásítọ̀ tó ń rí ìrìkúrì, prọfẹ́tì ti ń rí ìrìkúrì, prọfẹ́tẹ́sì ti ń rí ìrìkúrì, gbogbo àfa ìmáàmù ṣe yí kìtọ́ pé ikú lẹ́yìn máa rí lọ́jọ́ ayé yín. Àníwọ̀ babaláwo alágísà láwùrè, àní oníyẹ̀pẹ̀ tó kó máa ń rí kú sí wọn nílùú òyìnbó, ikú yìí ni ikú yìí ni, ìràpadà ni ìràpadà ni, gbogbo tó ti náà jáde kó di òkú. Wọ́n lè kúkú kankan bí ìṣe jẹ́ wọ́n ti ń rí kú fún iṣẹ́ ẹkú ni. Ẹmírọ̀ yẹn wà ní kinẹ́ tó bèrè iṣẹ́ mírọ̀, mírọ̀ yẹn gbẹ̀ṣẹ̀ máa tó torí mẹ́ta ni. Mo fẹ́ practicalize ẹ. Ẹnikẹ́ni tó bá pè yín láti èmi ìlọ nílùú òyìnbó, tra ìlú òyìnbó, a màmá ẹ ṣẹ́ra padà o. Ṣé wá rí ohun tẹ́ bá wá sùn sẹ́pẹ́ inú wà láláyé pé ríra yín nu kó sí, torí pé àṣẹ wọn fi bá yín sọ̀rọ̀ ni. Just like me sì ti máa lọ, wọ́n máa pè kíní kan ní astral journey. Astral journey tẹ́ bá ti pé ẹ ti wà nínú spiritualism tán, pé mo fẹ́ lọ sí Abuja, mo fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ lábùjá nìsín, màá wá lòdì bẹ́ẹ̀ ni màá dẹ̀ máa tó ṣẹlẹ̀ lábùjá. So wọ́n ti dídẹ̀ pé wọ́n fẹ́ mọ̀ pé wọ́n fẹ́ ríran ikú sẹ́ wípé ìràpadà o, ìràpadà o, wá lè sùn kó rí pé kú ní ẹ. Ká sọ pé ẹ yé mọ, ẹ ń bá ríran ikú sí yẹn ni pé yóò kú tọmọtọmọ. Àṣírí tá a fi hàn wà nínú Bíbélì yìí ni pé ọjọ́ báyìí ni lágbájá ó kú. Àní gbogbo ẹni tó ń gbẹran ìràpadà lọ́wọ́ yín lọ́dọọdún, a tún ti rí o, wọn náà máa lálàá pé kinní kan pé o bá lálàá pé o kú ẹ̀mí gúngùn ni, pẹ́ńtẹ́ntẹ́ntẹ́ bá bẹ́ ẹ̀mí gúngùn ni. Àní ẹyẹ mọ ọ̀rọ̀ àlá yín fún pásítọ̀ mọ́, prọfẹ́tẹ́sì mọ́, ẹ̀rọ ti pé àlá ló kó bá Jósẹ́fù lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀. Àlá ló sọ ìrìnàjò ọdún mẹ́wàá, ó sọ di ọgbẹ̀rún ọdún mọ́ lọ́wọ́. Tí o bá lálàákàlà, mo ti kó ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tó yẹ kó o ṣe. Àlá tó bá ti ń wáyé láti aago mẹ́wàá alẹ́ tó ti sùn títí wo aago mẹ́rin, fake àlá ni disregard ẹ̀. O bá rí ẹ pé o bá wo òkú jẹun, o bá rí pé oúnjẹ bọ lórí ìta mẹ́ta, o bá rí pé wọ́n fún ẹ ní oúnjẹ jẹ lójú oorun, kì í ṣe àlá tòótọ́, fake ni. Because stress ta máa ń go through during the day, brain wa kò sẹ́tù bó ṣe wà, bó ṣe rí pé ta bá fẹ́ sùn a máa jarun pa ká tó sùn. Tí a bá ti sùn gbàrà, sóòlù wa máa jáde kó nìkanjú wa, a máa rìnrìn ìrìn kiri ìdò kiri, that's why kò máa lọ from desert to desert. Ẹ lè rí ayín ní classroom, ẹ lè rí ayín ṣalanga, ẹ lè rí ayín pẹ̀rùn òkú, spirit yóò sẹ̀tù. Ó dàbí ọmọ tó sick ni, ẹ tó ní malaria tó lálàkàlà pé òkú ni o, spirit yóò kò sẹ̀tù. But àlá from 5 a.m. especially àlá téèyàn bá lá lọ́sàn-án, àlá gidi ni ó nítorí, àbí àlá tó bá ń rìpíìtà rẹ̀, àlá tó nítorí. Ṣé wàá ní ìdìkọ̀ òró àlá rẹ̀ ni? Ìtì mi dìde, ìtì àwọn ẹ̀gbọ́n mi ń forí ba. Ẹni gbàgbé àlá Jósẹ́fù tó jẹ́ kó dààmú, ó lọ sẹ́wọ̀n, kò tètè rógo yẹn lò, ó dààmú, ó jìyà, ó tà sóko ẹrú. Tí o bá lálàkàlà, bó ṣe jí gbàrà, ẹ mọ̀ jẹ́ kí iyọ̀ kó máa wọ́n lábẹ́ bẹ́ẹ̀dì yín, bóyá ẹgbẹ́ bẹ́ẹ̀dì yín lè máa bù sínú agolo àbí inú pépà kan fẹ́ bù síbẹ̀. Tó bá ti lálàkàlà, da iyọ̀ yẹn sílẹ̀ ẹ̀. Ẹsẹ̀ tó bá ń gbé bọ́ọ̀lù orí bẹ́ẹ̀lì kó o kàn dá ẹsẹ̀ méjèèjì lé mi. Ìyẹn nọwọ́ má jẹ́ kó jìnnà bí ọwọ́ ẹ̀ scatter sílẹ̀ kó kàn kó ẹsẹ̀ méjèèjì lé mi.
kò wá ní pé gbogbo àlàkalà iyọ̀ yẹn máa bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa absorb negativities in ó ti padà síbi tó ti wá ó máa dẹ́rù wèrè gan báyìí tó bá ńlá làgàn pé wọ́n ń du ẹ lójú ọ̀run gbà mí kí gbogbo ẹ náà lọ kọ ọ̀run yíyí gbogbo ẹ náà ní ìtàjẹ́ bó bá ronú pé omi ìṣó ṣe yẹ kí n sọ kankan ẹ mọ́ tó máa fọkọ ọ̀run kò dá kéèyàn máa gbé ní empty house bó bá yẹ kó lọ́kọ tọkọ ẹ bá kúrò nílé ní ìṣọ̀pá àwọn ọmọ yẹn wà pẹ̀lú ẹ tó bá kọ́ bá kúrò nílé incubus lè wọlé tó ni wọ́n máa ń da marriage o dẹ gbogbo incubus their roaming spirit tọkọ máa ń fanu ayé èèyàn náà ni wípé wọ́n máa dẹ́rù ba èèyàn wọ́n máa weaken spirit èèyàn kò sẹ́ni tó láìkẹ́ bọ́ dídó yẹn máa ń dúdú mo dún para mọ́ incubus lára incubus dún ni èmi náà dún incubus gbogbo ìgbà tí mo ní problem yìí wọ́n máa ń wá ṣeré ni dídó ìní dídó alábẹ́rẹ́ okòwò ò sì dún kíkìnkì báyìí lọ olódùn jù láyé bí rosemary and thyme mo ti kọ́ yín bó ló wà mo ní kẹfì sínú pílò kí ló tún bí mi lé rẹ mo ní kẹta kókó kẹfì sínú pílò dídìnrín ló ti question distractor dẹ́tẹ́ ìbá ti lè ronú oko jù dẹ́ má máa practice yìí ṣe láwọn tó máa ń ṣe masturbation wọ́n lè ní succubus tó bá ti ń ronú nípa sex jù wà lálà kó wọ́n dọ̀ ẹ́ lójú oorun mi ṣé rí gbogbo nǹkan tó fi dẹ́rù báyìí nàìjíríà yẹn ó ṣí ní gbogbo ẹ̀mí tó bá di next time àsọ̀rọ̀ nípa èmi èrè fún yín n tó fi da kéèyàn lé mèrè máa sọ fún yín iye gbogbo mi èrè ló ń ṣe kà ẹ mọ̀ yẹ kọ́ ríran wèrè fún yín mọ̀ yé máa ṣọ́nà wèrè kiri mọ́ àwọn kọ́ lọ lọ́hùn yín ní tí ò bá yẹ yín ẹbu rosemary ẹbu táìmù ẹ tá sínú white handkerchief ẹ jù sínú pílò ẹ meditate tẹ fẹ béèrè kedere lẹ máa rí bí ìgbà tẹ̀wọ̀n tẹlifíṣàn ó dá ọ̀rọ̀ láyọ̀ lápàdé orí ọ̀fọ̀ ọlọ́run tí bá ti ọmọ tó lọ́rùn ẹ̀mí mọ́ kó bá bá gbogbo wa lọ ẹni bá gbógun tiwa ogun ọ̀run ó gbógun tì ẹ bá kọjú ìjà sí wa ogun ọ̀run yóò fà wálẹ̀ kò sì ní díje yóò di ẹdun arinlẹ̀ àṣẹ ìdùnmàrè ni láì lórúkọ jésù kristo ni àwa àlùyá bó kí gbogbo yín tí ẹ àtẹ́ǹdì sunday service ẹ ṣe mọ̀ dúpẹ́ gan tẹ́ ẹ bá rí mi níta ẹ má wà worried mo fẹ́ limit ẹ sí wednesday and sunday àfi tí n bá ní nǹkan kan tí mo fẹ́ fi hàn yín nílé iṣẹ́ tí yé yín gbogbo ẹni tẹ́ ọ́dà ọjà gbogbo ọjà yín pátápátá gbogbo ọjà ti lọ níjọ friday ọjà wà délé gan torí pé àtọ̀dọ̀ àwọn custom ni ẹ give 5 days to 40 days láti ṣe ọ̀nà àtẹ́lẹsẹ̀ visit our website at www.esabospiritualherbs.com adé ń ta ilé tí ẹ bá fẹ́ ra lé ìṣe ní ìtàlẹ́ nàìjíríà ò ní ti nàìjíríà ní ìgbẹ́ gbọ́ ẹ lọ sí www.esabodestateagent.com tí ẹ bá jẹ́ fẹ́ mọ́ tó lọ lágbàáyé ẹ lọ sí www.esabod.com love everybody adé ń bá wọn ṣe website tí wọ́n bá fẹ́ ṣe e-commerce mọ́ bá wọn ṣe website love you àti gbogbo ẹ̀fọ́sẹ̀.